sọnù ọ̀rọ̀ la ó fi wà. Ẹ káàbọ̀ sí ìkànnì fáàtì òkodoro níbi tí òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ti ń jáde wá. Fáàtì òkodoro ẹ máa gbọ́. Sápọn láti fi ara rẹ̀ hàn níwájú òṣìṣẹ́ tí kò ní láti tijú, tí ó ń pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ. Ìkànnì fáàtì òkodoro ni ìkànnì tí a gbé kalẹ̀ láti yànnàná òkodoro ọ̀rọ̀ Bíbélì láì figbá kan bọ̀kan nínú. Fáàtì òkodoro, ìkànnì tí Olúwa gbé kalẹ̀ láti dáhùn ìbéèrè tí ó ń tawọ́tasẹ̀ nínú àwọn Mùsùlùmí nípa Bíbélì, Kristi Jésù olùgbàlà aráyé, àti láti ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ tí a ti pamọ́, ìgbàgbọ́ ìgbàanì. Ètò fáàtì òkodoro pín sí ẹ̀ka oríṣiríṣi bíi ìbéèrè àti ìdáhùn, question and answer, ìdánilẹ́kọ̀ọ́, lecture, ìtakùrọ̀sọ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, dialogue, ìfọ̀rọ̀wérọ̀, debate àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ pàdé FSP, CMD, Bros Samad, Baby Code àti àwọn yòókù lórí ìkànnì fáàtì òkodoro. Ẹ lọ gbọ́ wa lórí ìkànnì wọ̀nyí: YouTube, Facebook, TikTok àti Instagram. Dáúnlóòdù áàpù fáàtì òkodoro sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ láti orí Google Play Store. Ẹ lè pe nọ́mbà yìí 08027550001 08027550001. Fáàtì òkodoro, kàkà kí Elédùmarè tí a gbé fún òkodoro ọ̀rọ̀. Ẹ kálẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sí ìkànnì fáàtì òkodoro. Níyìn la ti ń fọ́ pákó tààrà ọ̀rọ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Àti ní ayé àlàáfíà. A yin Ọlọ́run lógo fún ọjọ́ ire mìíràn. Láì dènà pẹnu, a kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ pé alára, ẹ pé ajérò, ẹ pé ọ̀ràngún ìlú àga. Ẹ fún mi ní ìṣẹ́jú kan, mò ń bọ̀. Sápọn láti fi ara rẹ̀ hàn níwájú òṣìṣẹ́ tí kò ní láti tijú, tí ó ń pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ. Ìkànnì fáàtì òkodoro ni ìkànnì tí a gbé kalẹ̀ láti yànnàná òkodoro ọ̀rọ̀ Bíbélì láì figbá kan bọ̀kan nínú. Fáàtì òkodoro, ìkànnì tí Olúwa gbé kalẹ̀ láti dáhùn ìbéèrè tí ó ń tawọ́tasẹ̀ nínú àwọn Mùsùlùmí nípa Bíbélì, Kristi Jésù olùgbàlà aráyé, àti láti ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ tí a ti pamọ́, ìgbàgbọ́ ìgbàanì. Ètò fáàtì òkodoro pín sí ẹ̀ka oríṣiríṣi bíi ìbéèrè àti ìdáhùn, question and answer, ìdánilẹ́kọ̀ọ́, lecture, ìtakùrọ̀sọ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, dialogue, ìfọ̀rọ̀wérọ̀, debate àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ pàdé FSP, CMD, Bros Samad, Baby Code àti àwọn yòókù lórí ìkànnì fáàtì òkodoro. Ẹ lọ gbọ́ wa lórí ìkànnì wọ̀nyí: YouTube, Facebook, TikTok àti Instagram. Dáúnlóòdù áàpù fáàtì òkodoro sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ láti orí Google Play Store. Ẹ lè pe nọ́mbà yìí 08027550001 08027550001. Fáàtì òkodoro, kàkà kí Elédùmarè tí a gbé fún òkodoro ọ̀rọ̀. Sápọn láti fi ara rẹ̀ hàn níwájú òṣìṣẹ́ tí kò ní láti tijú, tí ó ń pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ. Ìkànnì fáàtì òkodoro ni ìkànnì tí a gbé kalẹ̀ láti yànnàná òkodoro ọ̀rọ̀ Bíbélì láì figbá kan bọ̀kan nínú. Fáàtì òkodoro, ìkànnì tí Olúwa gbé kalẹ̀ láti dáhùn ìbéèrè tí ó ń tawọ́tasẹ̀ nínú àwọn Mùsùlùmí nípa Bíbélì, Kristi Jésù olùgbàlà aráyé, àti láti ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ tí a ti pamọ́, ìgbàgbọ́ ìgbàanì. Ètò fáàtì òkodoro pín sí ẹ̀ka oríṣiríṣi bíi ìbéèrè àti ìdáhùn, question and answer, ìdánilẹ́kọ̀ọ́, lecture, ìtakùrọ̀sọ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, dialogue, ìfọ̀rọ̀wérọ̀, debate àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ pàdé FSP, CMD, Bros Samad, Baby Code àti àwọn yòókù lórí ìkànnì fáàtì òkodoro. Ẹ lọ gbọ́ wa lórí ìkànnì wọ̀nyí: YouTube, Facebook, TikTok àti Instagram. Dáúnlóòdù áàpù fáàtì òkodoro sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ láti orí Google Play Store. Ẹ lè pe nọ́mbà yìí 08027550001 08027
070575500. ẹ má bínú, àlejò kan ló wà lẹ́nu ọ̀nà tí mo sáré dá wọn lóhùn. Bí ẹ ti ń wọlé ènì, ẹ bá wa pe Bra Nicholas ti jáde ni. Ẹ bá wa pe àwọn alára, ẹ bá wa pe àwọn àjèrò, ẹ bá wa pe àwọn ará àdúgbò, ẹ bá wa pe gbogbo àwọn ènìyàn tó wà láyìíká tí wọ́n jẹ́ alábàápín nínú ètò yìí. Ẹ má jẹ́ kó jẹ́ àwa nìkan la dá gbọ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Lálẹ́ yìí nǹkan méjì la ó ṣe papọ̀. A fẹ́ gba èròǹgbà yín, a fẹ́ gba ìpè yín wọlé. Bẹ́ẹ̀ ni a sì fẹ́ sáré ṣe ìdánilẹ́kọ̀ọ́. So arákùnrin Nicholas, àwọn ni wọ́n tún ti jáde padà, àwọn dẹ̀ ló yẹ kó dá wa lẹ́kọ̀ọ́ báyìí. Well, it is well. Ẹ jẹ́ kí n kí àwọn èèyàn tó ti darapọ̀ mọ́ mi. Ajíbọ́lá Ajíbádé Ọláyínká, God bless you. Prince Adéwálé Praise, God bless you. Habib bless. Ọdún Ayọ̀ Ṣẹ́gun, God bless you. Adébáyọ̀ Blessing, God bless you. Olúwafẹ́mi Sànúsí, God bless you. Rakorede, ẹ káalẹ́ o. Olúwafẹ́mi Sànúsí, ta ló tún wà níbẹ̀ tí mi tí kì í ẹ káalẹ́ gbogbo ibi tí àwọn tí ó gbọ́ wa, àwọn tí ó darapọ̀ mọ́ wa. Bí ẹ wá ti darapọ̀ yẹn, ẹ bá wa kílíkì like, ẹ bá wa kílíkì share. Àwọn gúrùpù tá a mọ̀ páwọn èèyàn lè jẹ́ alábùkún fún, ẹ bá wa lọ síbẹ̀, kẹ bá wa polongo líǹkì prógráàmù pẹ̀lú wọn. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Arákùnrin bíbí kò dé káàbọ̀ sórí ètò, ẹ kí àwọn ará ilé. Ẹ káalẹ́ sà o. Yeah. Mo kí gbogbo àwọn ará ilé pátápátá. Mr. Ayọ̀bámi, okay, ti dárúkọ everybody náà. Rọ́kúrédé, mo kí yín, ẹ kú gbogbo ènìyàn, ẹ kú gbogbo ìgbà wa, ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá tí tẹ subscribe, torí mo rí pa máa ń pọ̀ tá máa ń wò, but àwọn tí subscribe ta ní ò pọ̀ rárá. So ẹ jọ̀ọ́, àti Facebook àti YouTube báyìí ẹ lè kàn lè lọ síbẹ̀ kẹ́kàn tẹ aago yẹn, subscribe, notification all the time, so a lè máa gbé wá fún yín dáadáa. So ẹ dẹ̀ bá wa máa like àwọn kíní, kẹ́ máa bá wa share. So bí wọ́n bá ṣe ń like bá yín share náà, làwọn èèyàn tó bá jẹ́ àwọn èèyàn yín náà wọ́n máa túbọ̀ máa rí sí láti polongo ìyìnrere Jésù. Mr. Ọlásùpọ̀ Olúkúnmi Abẹ́fẹ́, yeah, ẹ káalẹ́ sà. Yes sir. All right. Ẹ ṣeun. Yeah, nígbà tí a ń retí arákùnrin Nicholas tí wọ́n dá wa lẹ́kọ̀ọ́, wọ́n ti jẹun wa tẹ́lẹ̀ bọ̀ wọ́n tún ti jáde. À ń gbà ládùúrà pé àwọn wà ní tó a ṣe parí teaching kan ni, so ìyẹ̀kọ́ tó fà á nìyẹn. bí wọ́n wà ní transit. Wọ́n máa join sí. Nǹkan méjì náà la fẹ́ ṣe papọ̀ tẹ́lẹ̀. À ń fẹ́ gba ìpè wọlé, a tún fẹ́ kí lecture wọn náà kó come up. So bí a ká kọ́kọ́ ta bá rí àwọn èèyàn tó fẹ́ pè wá wọlé, àbí báwo ni ká ṣe rìn, àbí. Èyí tá fi ń dúró dè wọ́n báyìí nísìn, àwọn ará ilé tẹ́ bá fẹ́ pè wá, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì, so ẹ lè fi àǹfààní ìkẹ́ fi pè wá wọlé. Tí lecture bá dẹ̀ bẹ̀rẹ̀, a fi sáàárín ẹ̀, a tẹ̀síwájú lórí ẹ̀. Gba mú fóònù. Ẹ lè pe nọ́mbà wa. Tẹ́ bá yẹ pé fẹ́ wọlé náà, ohun rèé tá fẹ́ ṣe náà ni pé ẹ kàn lè dá wa nǹkan wulẹ̀ rí bí a ti ṣe Quran week wa yẹn àti àwọn program wa gbogbo tí à ń ṣe. Èwo kí lẹ rí sí, kí lẹ tún fẹ́ ká ṣe sí, kí lẹ fẹ́ ká add sí láàrin ìṣẹ́jú kan sí méjì. Ẹ má jẹ́ ká gba àkókò. Tá bá lè pé fẹ́ join wa náà ni, ẹ join wa, kẹ́ drop comment yín, kẹ́ dẹ̀ sọ̀kalẹ̀, so that àyè á lè wà fún àwọn tó fẹ́ ṣètò gangan. Ẹ jọ̀ọ́, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ìta bá fẹ́ ṣe ń bẹ̀, bí a fẹ́ wọlé ni, ẹ jẹ́ ká wọlé, ká dẹ̀ drop kíni wá láàrin 1 minute sí 2 minutes. Ẹ jọ̀ọ́, ká dẹ̀ drop ẹ̀, ká dẹ̀ bọ́ sí ìsàlẹ̀. Ọlọ́run á ní jẹ́ ní ìsàlẹ̀ lórúkọ Jésù. So tá bá lè pa fẹ́ pè wọlé ni, nọ́mbà wa wà lórí nọ́mbà. Ẹ má bínú pé mọ̀ pé nọ́mbà mi, main nọ́mbà mi nǹkan ti ṣẹlẹ̀ sí fóònù mi. So for now, ẹ jẹ́ ká ṣe máa manage tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ kí n wo nọ́mbà tí mo fẹ́ fún wa. Glo nọ́mbà yìí òun ni a ó pè. Ó dà pé mo fi sójú screen jẹ́, ẹ jẹ́ kí n tún wò bí a máa rí báyìí ní àrọ́wọ́tò mi. Mi ò máa rí. Ṣé nọ́mbà yìí ni? Mo fẹ́ wò bí a nọ́mbà yìí ni. Ok, eléyìí kọ́, ẹ jẹ́ kí n edit ẹ̀. Eléyìí kọ́, Glo nọ́mbà yẹn ni a máa lò. A bá fẹ́ join, mo ti fi líǹkì sí nígbà tá à ń dúró de ẹni tí yóò dá wa lẹ́kọ̀ọ́. Nígbà tá à ń dúró de arákùnrin Nicholas, àwọn ni yóò dá wa lẹ́kọ̀ọ́. So ẹ jẹ́ kí n fún wa ní nọ́mbà tá a lè pè wọlé.
òun náà ni ó máa wọ́ sójú screen wa nísìnyí. So a lè pe nọ́mbà yẹn for the meantime nígbà tí fóònù wa ti bàjẹ́ for now. So à ń gbọ́ Ọlọ́run gbọ́ pé bí ò ṣe látúnṣe a ó ra ìmíì. So nọ́mbà wa nìyẹn, ẹ lè pè é, ẹ dẹ̀ lè join link tí mo send yẹn. A fẹ́ ká sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹnikẹ́ni. Ẹ káalẹ́, ẹ má jẹ́ ká bú ẹnikẹ́ni, ẹ má jẹ́ ká ṣépè fún ẹnikẹ́ni rárá. Ẹ jẹ́ ká go straight to our point láàrin 1 minute sí 2 minutes. Comment wa ni, ìmọ̀ràn ta ní fún wa ni, criticism wa ni, ó lè jẹ́ Muslim àbí ìbéèrè náà ni. Ẹ jọ̀ọ́ fún program tá a ṣe lọ Quran Week, ẹ wá wò pé kí lẹ rò pa tún lè ṣe sí i tó lè jẹ́ kí gbọ́ngbọ́n kan sí ètò yìí, ó lè jẹ́ kí àwọn èèyàn di alábùkún fún, ó lè jẹ́ kí ìbùkún Ọlọ́run kó tọ ayé wa wá. Yeah, ẹ lè pè wá, ẹ lè pe nọ́mbà yìí, ẹ dẹ̀ lè join wa pẹ̀lú link tó wà lójú screen yẹn. Olùdánilẹ́kọ̀ọ́ wa ti join ṣùgbọ́n device yín kò tí connect bra ní class. Ẹ jọ̀ọ́ ẹ wo audio yín, ẹ allow audio yín audio yín ò tí wọlé. Nígbà tí wọ́n ń ṣètò audio wọn, ẹ má bínú fún ó ti padà wọlé. Bóyá ká kọ́kọ́ gba ìdánilẹ́kọ̀ọ́ yín wọlé, so ká máa lẹ́yìn ìyá àgbà ìpè wọlé. Ẹ jẹ́ ká hold on fáwa ta fẹ́ pè. Arákùnrin Nicholas ẹ káalẹ́, kí àwọn aráalé bí ẹ bá ti ń kí wọn tán, ẹ wọnú ìdánilẹ́kọ̀ọ́ lọ. 30 ìṣẹ́jú, ibi tẹ́ bá lè bá dé, tá a bá lè parí ẹ̀, ìjọ́ mi a ó tún parí ẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́kọ̀ọ́ wa, a fẹ́ kẹ́kọ̀ọ́ láti pàṣẹ yín. Ọlọ́run yóò sì ràn yín lọ́wọ́. Go ahead sir, God bless you. Ẹ káalẹ́ gbogbo èèyàn. Ṣé ẹ lè gbọ́ mi? Ẹ jẹ́ kọ́kọ́ confirm yẹn pé ṣé ẹ lè gbọ́ mi. Já lóló lóló. À ń gbọ́ yín dáadáa. Olúwa ṣeun. Báyìí nǹkan, ṣé ẹ lè gbọ́ mi báyìí náà? Bẹ́ẹ̀ni. Ó ń já lóló. Hello? A gbọ́ yín mọ́ o. Bra Nicholas àgbọ̀ yín mọ́, kò já lóló mọ́ o. Bóyá wọ́n try rárá. láti minimize ẹ̀ Ṣé ẹ kí ni gbọ́ ẹ̀ mi máa báyìí? ṣe bẹ́ẹ̀. A ti ń gbọ́ yín báyìí. Mo fẹ́ minimize ni, tó ti bá ti Èmi náà minimize. mo ti mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ ṣe Wàhálà. nìyẹn. Ó máa ń ṣe lọ ṣe bọ̀ ni tẹ́ bá fẹ́ minimize yẹn. Báwo lọ sí? Mo ń wá bí mo ṣe lè ṣe jẹ́ pé tí bá minimize ẹ̀ ẹ máa gbọ́ mi. Orí fóònù Báwo lẹ mo wà ṣe lè bí? ṣe o? Orí fóònù Kò lẹ wà sí bí? náà ni bá. Ẹ jẹ́ kí n sọ nǹkan tẹ́ ẹ lè ṣe fún yín. Okay. Ṣé ẹ mọ nǹkan tẹ́ ẹ lè Hello? ṣe? Ẹ mọ nǹkan tẹ́ ẹ lè ṣe? Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀? Ṣé kí n sọ nǹkan tẹ́ ẹ máa ṣe fún yín? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mo ń gbọ́ yín, ó ń break, gbọ́ yín báyìí. Ó ń Ẹ break. ń gbọ́ mi àbí? Ẹ gbọ́ yín tẹ́lẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ ṣe ń gbọ́ báyìí. Mo ń gbọ́ yín báyìí. Mo ń gbọ́. Nǹkan tẹ́ ẹ máa ṣe ni pé tẹ́ bá fẹ́ lọ sẹ́nìtì lórí fóònù yín, ẹ mú fóònù yín tó bá jẹ́ Android lẹ́ ń lò. Ẹ sún sókè kó rọra wà bí ìgbà téèyàn fẹ́ open ara wà lókè. Voice yín. Bóyá fóònù yín ní ṣé bébí kò ní Voice gbọ́ mi? yín ń break. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ everybody. Mo ń gbọ́ FSP, gbọ́ yín o, mi mọ̀ bóyá. FSP. À ń gbọ́ yín ìbọn voice, ṣé voice mi ń break baby good? Mo ń gbọ́ yín dáadáa, mo ń gbọ́ ẹ̀yin méjèèjì. Kétékété àbí? Bẹ́ẹ̀ni. Nǹkan tán lè ṣe ni pé kán sún app StreamYard wọn yẹn kán ra sún sókè. Tó bá ti sún sókè ara wà kékeré lókè, wọ́n lè lọ sẹ́ni ọ̀dọ̀ bí mo ṣe máa ń ṣe nìyẹn, kò yẹ kó fún wọn ní issue mi mọ̀ bí àyẹn máa solve problem yẹn. Wọ́n tẹ̀sùn lé báwo ni ẹ fẹ́ ṣe báyìí? A gbọ́ yín mọ́ ọ̀gá Nicholas. Tó bá rẹ̀ pé fún presentation wọn ni wọ́n ti send ẹ̀ ká share lójú screen, tó bá jẹ́ yẹn ni wọ́n ṣe ń minimize. Tó bá jẹ́ ẹ lè share nígbà yẹn FSP. Hello? Ẹ kúkú share. Ṣé kán kúkú share Hello? presentation yín? Ṣé ẹ gbọ́ mi? À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ̀yin ń gbọ́ mi? À ń gbọ́ yín sẹ́. À ń gbọ́ mi. Mo ti send FSP. Mo ti send FSP báyìí tó bá ṣe share. Okay, mo ń bọ̀ o. Tó bá ṣe share sí orí screen. Notes. Ṣé ẹ ti rí? Okay. Mo rí. Ẹ wá lè mú tóbi sí.
Okay. Ó ti dà. Ó ti dà. So, okay. Alright, ó ti dà báyìí báyìí. Ẹ ṣáà gbọ́ mi báyìí. kété. Tọ́, ó ti dà. Alright. So, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lórí lálẹ́ yìí, òun náà ni canonization of the Quran. Òyìnbó ńlá leléyìí pé kí ni àwọn mi lè pé ṣé kí ni keno là ń sọ, ojú omi là ń sọ ni àbí kí ni nǹkan tá à ń sọ. So, tá a bá ń sọ nípa canonization, nǹkan tó yìnbó yẹn túmọ̀ sí ni pé à ń sọ nípa báwo ni àwọn ìwé àbí àwọn àyà àbí àwọn súrà tó wà nínú Quran, báwo ló ṣe débẹ̀. Kí ló dé tó jẹ́ pé iye àyà 114 chapters la ní, súrà yìí la ní nínú Quran yìí, àti pé báwo ló ṣe kó ìwé yìí jọ bẹ̀rẹ̀ láti ayé Muhammad báwo ló ṣe kó ìwé yìí jọ. So a bẹ̀rẹ̀ láti nígbà tí Muhammad bẹ̀rẹ̀ sí ní gba ìran rẹ̀ àti bó ṣe kó jọ títí tó fi wá débi tó délé ní. Àti à ń sọ nípa pé a fẹ́ sọ nípa ìtàn àlùkùránì. Ẹ bá wo òyìnbó tí mo kọ sí, àmọ́ ní majority of the lay Muslims knows little about the canon of the Quran. So the main claim that the Quran we have today is the same thing that was given to Muhammad. What this statement assumes is that the Quran does not has a history, because if it does, we are interested to hear, but you will be surprised only few Muslims will be able to reiterate it to us. As we all know, literature, books, history, and so also Quran. Therefore, the canonization of the Quran is simply how the chapters that are presently in the Quran get there. It is studying the history of the Quran, starting from the prophet who received the revelation to the moment which is the Quran in our hand. This is a tasking work. Obviously, we cannot exhaust it, and so on and so forth. So, kí ni mo ń bèrè láti sọ bíbá yìí, bí mo ṣe bá ń kà á, máa ṣàlàyé ní Yorùbá nítorí kó ba lè yé wa dáadáa. Torí now à ń sọ ní pé báwo ni iye súrà tó wà nù Quran tó ṣe débẹ̀. Ní píníṣí èdè, à ń sọ nípa ìtàn àlùkùránì. So àwọn Islam ò kì í sábà lo canonization of the Quran, wọ́n máa ń sábà lo compilation àti codification la máa ń sábà lò, because if you read tabaka any ìwé tó ní ṣe pẹ̀lú bí a ṣe lálùkùránì, a ó rí pé nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ni pé okay o, òyìnbó tó máa lò ní codification and compilation of the Quran. So Christianity ló máa ń sábà lo canonization of the Bible. So ọ̀rọ̀ yìí ò ń ṣe àtẹ̀lé parí ẹ̀ torí oríṣiríṣi ìwé ló ti kọ, àwọn ìwé mi dẹ̀kẹ̀rẹ̀ ó tóbi ẹ̀gẹ̀dì, so kò dẹ̀ ń ṣe kan tí a lè parí rárá. So a kàn fẹ́ mú lérèfé ni. So but a ó bẹ̀rẹ̀ láti báyìí, a ó bẹ̀rẹ̀ láti tí Kúránì ṣe jẹ́ lélẹ́yìí, ó bẹ̀rẹ̀ láti Allah ni ẹni tí ó fún Ànábì Muhammad ní ìran, but mo miss chain kan, but ó gba kíní wọlé, ẹ má rush. So mo miss gé Jubril bẹ́ẹ̀ lórí láti Allah ló dé ọ̀dọ̀ Jubril, ó dé ọ̀dọ̀ Muhammadu, Ànábì Muhammad, láti Ànábì Muhammadu ó dé ọ̀dọ̀ àwọn tó ń bá kọ́ scribes, láti ọ̀dọ̀ Ànábì Muhammadu ó kan Abubakar, láti Abubakar adé ọ̀dọ̀ Uthman, láti Uthman ládé Mujahideen, the halves. Mujahideen is the one that canonized the 7 readings that we have today. Now, láti ọ̀dọ̀ Mujahideen, àwa dé Egypt, the Cairo edition of Egypt, from 1985 to from 1924 títí tó wá 1985 to 1985. So these are the chains. So mi ní lè cover gbogbo chain yìí,
but anybody tó bá nífẹ̀ẹ́ sí ó lè lọ kẹ́kọ̀ọ́ sí nípa àwọn nǹkan wọ̀nyí. So mo fẹ́ pín ẹ̀kọ́ yìí sí ọ̀nà méjì, sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́, àsìkò tí ànábì gba ìfihàn. Ẹ ní sùúrù, ẹ má ti lọ sókè, ẹ padà sálẹ̀, so that ẹ padà sálẹ̀ díẹ̀. So àkọ́kọ́ òun ni àsìkò tí ànábì gba ìfihàn. Ẹ̀kejì, àkókò kejì tá a máa pín sí ni lẹ́yìn ìgbà tí ànábì gba ìfihàn, that is lẹ́yìn ìgbà tí ànábì kú, ayé ànábì àti ayé àwọn ọmọ ẹ̀yìn ànábì, that is àwọn kàlífà. Àti the third one is ayé wa ń sìn, our modern period, àsìkò wa, Kùránì ta ní àsìkò wa, our modern period. So now let's talk about the period of revelation, àsìkò tí ànábì gba ìfihàn rẹ̀. So Muhammad began to receive his revelation in AD 60 when he was still with Khadija, and his revelation lasted between the period of 23 years. So the process of revelation in Islam is tanzil, that is osokaleni. So this is what was sent down through the angelic agent called Jubril. So according to the narration, the angel met Muhammad in the cave and asked him to read, but he replied, I don't know what to read. The angel then pressed him forcefully. This goes round 3 times till he surah that is now known as Surah chapter 96. So bàtà náà kọ́kọ́ gba ìfihàn rẹ̀, ó wà nínú kí ni mo lè pe cave ní Yorùbá yìí sí, ó wà nínú ahoro àpáta, nínú ahoro àpáta ló wà. So but ó ní ẹ̀mí kan sí ihò, ẹ ṣeun, ihò. So ẹ̀mí kan yọ sí, ó ní pé kó kà á, ó ní kí ló máa kà á, àbí mi ò mọ̀wé kà, ọ̀nà méjèèjì. Ẹ̀mí yẹn tẹ̀ ẹ́ forcefully, ó tẹ̀ ẹ́, ó rìn, ó fún lọ́rùn, ó fún bẹ́ẹ̀ tó ẹ̀mẹ́ta. Síbẹ̀síbẹ̀ náà ànábì ò kà á, ẹ̀mí náà ló padà kà á fún ànábì, nítorí sọ pé kí ló máa kà àbí ò mọ̀wé kà. So ìbéèrè pánìdì tó fi tẹ̀ ẹ́, nítorí pé títẹ̀ yẹn ò padà yọrí sí nǹkan kan, nítorí ànábì ò padà kà á, òun ló padà kà á fún. So kí wọ́n láǹfààní, kí ló fi tẹ̀ ẹ́? Ṣé áńgẹ́lì, ṣé ẹ̀mí yóò mọ̀ pé ànábì ò mọ̀wé kà tẹ́lẹ̀ tó fi fún? Ṣùgbọ́n nígbà tó wá padà fún náà, miracle kan kò ṣẹlẹ̀, kò sí miracle kan tó ṣẹlẹ̀ jẹ́ pé ànábì tó wà mọ̀wé kà miraculously ó wá padà mọ̀wé kà. Miracle bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀. So ó kàn tẹ̀ lásán, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. So súrà tó padà fún Muhammad yẹn ló padà wà ní Surah chapter 96 lóde òní. So ẹ tẹ̀síwájú, ẹ bá ń stroke. Okay. So súrà yẹn lélẹ̀, hadith yẹn lélẹ̀. Only the angel caught me forcefully and pressed me so hard that I could not bear it anymore. He then released me and again asked me to read, and I replied, I don't know how to read. Thereupon, he released me again and asked me to read, but I don't know what to read. Thereupon, he caught me for the 3rd time and pressed me, and then released me and said, read in the name of your Lord. Áńgẹ́lì náà ló padà sọ nǹkan tí ó máa kà fún. Samari lè nínú Sahih al-Bukhari volume 1 book 1 number 3. So the first thing to note in this is that this revelation comes in form of a violence, and no previous prophet received revelation this way. They might be overwhelmed by the presence of an angel or Christ himself, but no angel is violent upon any messenger. They would rather strengthen them. So in fact, this becomes known among his followers that they note the violence of Jubril against Muhammad. So only Muhammad, Abdul Malik, Abdul Shaman, and all these Abdul. Only the Gabriel come to Muhammad and said, oh, Muhammad, recite. He said, I cannot recite. Gabriel was violent towards him. Gabriel was violent towards him, and then said again, oh, Muhammad, recite, and he was violent towards him. So how many ago, this sin, that is
ó dàbí Muhammed sọ sínú yìí fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ibi tí violence yẹn lè dé ẹgbẹ́ nígbà tí èèyàn bá experience nǹkan tó olóyìnbó pè ní trauma, nǹkan tó olóyìnbó pè ní trauma tí èèyàn bá experience kò ní lè gbàgbé, a máa sọ fún àwọn so ó dàbí ànábì ó ń sọ experience yìí fún àwọn èèyàn pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ gan mọ̀ wípé no, wípé ó experience trauma tẹ́ pé àwọn gan sọ láàrin ara wọn. So he has to run to his wife to cover him. So he reported this to his wife and become afraid if he is possessed by evil spirit. So kọ́kọ́ tó kọ́kọ́ wá sọ́kọ̀ ànábì nígbà tó gba revelation ni pé ṣé kò rí pé ẹ̀mí èṣù ti wọnú mi lọ báyìí, ṣé kò rí pé ẹ̀mí èṣù ó ti padà gba ayé mi báyìí. So he was wondering what was happening to him and to him. So his wife calmed him down and he told him he told his uncle Waraka, who then told him that it was Gabriel that appears to him. So Waraka ló ṣẹ̀wá sọ pé Jubril ló yọ sí ẹ̀, má bẹ̀rù, òlé Ọlọ́run ló máa jẹ́. So ànábì fúnra rẹ̀ ò mọ ẹ̀mí tó yọ sóhun. So ẹ jẹ́ àtẹ̀síwájú nítorí okay. All right, so Muhammad started receiving revelation. Èèyàn kan sọ pé òun fẹ́ pè mí níjà okay, kò sí wàhálà. So Muhammad has started receiving revelation. According to Muslim, he can't read and write. So how then the Quran we have today is in form of a book? So Muhammad ó bẹ̀rẹ̀ sí ní gba revelation, ó bẹ̀rẹ̀ sí ní gba ìfihàn, ṣùgbọ́n àwọn mùsùlùmí tó yé wa pé kò mọ́kọ kò mọ́kà, tí ò bá mọ̀kọ tí ò bá mọ̀ọ́kà, báwo wá ni Kùránì ṣe dé inú ìwé? Nítorí inú ìwé ló wà láyé lóde òní tá à ń mú dání. So ẹni tí ò mọ̀kọ kò mọ́kà, ṣóun ló kọ, báwo ló ṣe jẹ́? So what happened? What magic happened? So kò sí magic kankan tó ṣẹlẹ̀. Àwọn scribe, àwọn akọ̀wé, àwọn ni wọ́n ràn án lọ́wọ́. So àwọn tí wọ́n yí ká, àwọn akọ̀wé tó yí ká, àwọn ni wọ́n lè kọ tó lè kà. But although we must know that the Arabic alphabet has not fully developed during this time when Muhammad recited. So his scribes wrote and some memorized it. So a gbọ́dọ̀ fi hàn níbí báyìí pé àwọn tó yí ká, àwọn ni wọ́n ràn án lọ́wọ́ láti kọ, láti kà. Ó dùn mí pé update tí mo ṣe kí ni yóò kárí ẹ̀. So mo fẹ́ sọ wípé a ní láti fìdí ẹ̀ múlẹ̀ níbí báyìí pé èdè Árábíkì, alphabet Árábíkì yìí kò tí ì wà develop, kò tí ì yanrantí, kò tí ì ní vowel láyé Muhammad, kò tí ì ní nǹkan tó ń pè ní vowel láyé Muhammad. Kódà àwọn consonant yẹn wọ́n jọra wọn, mẹ́fà lè jọra wọn, mẹ́fà nínú àwọn consonant lè jọra wọn. So àwọn mẹ́fà yẹn lè jọ pé dọ́ọ̀tì lásán, àmì lásán lè wọ́n á fi dá wọn mọ̀. But àmì ọ̀hún náà kò sí láyé ànábì, kò sí àmì yẹn ní ayé ànábì. Ó dùn mí gan tí update yóò show. So but we must know that something cannot be first memorized directly, it must be first written down. So we all know when we are receiving inspiration, for example, when we want to sing, that fẹ́ kọrin, tí inspiration yẹn bá ti ń wá, a máa fẹ́ sáré kọ sílẹ̀ torí ká má bàa gbàgbé, torí pé a ò trust ọpọlọ wa, so a máa fẹ́ sáré kọ sílẹ̀. So ànábì fúnra rẹ̀ ó máa ń gbàgbé, òun kò lè trust ọpọlọ rẹ̀, so ó máa ń gbàgbé. So a dẹ̀ rí eléyìí káàkiri. The messenger of God had a man recite by night and said, "May God have mercy on that man. He just reminded me of a verse so and so, and I had forgotten from surah so and such." So another one, ó sọ pé another one, the prophet recited the Quran and omit an ayah. When he had finished the prayer, he asked, "Is Ube in the mosque?" "Here I am, messenger of God." "Then why didn't you prompt me? I thought the ayah has been withdrawn."
it hasn't been withdrawn, I forgot. So Muhammad ló sọ pé ipò òun gbàgbé ni, pé òun gbàgbé ni. So nǹkan tẹ́lẹ̀ fi hàn wá another okay. Sunan Abu Dawud only narrated Abu Dawud Ibn Musa. Muhammad said, I am only human being and I forget just as you do. So when I forget, remind me. So I rí pé ọpọlọ wa ò ṣe trust normal thing yẹn gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn. A máa ń gbàgbé nǹkan. Ànábì máa ń gbàgbé kan. So ó necessary, ó ṣe pàtàkì kó pe àwọn èèyàn pé tọ̀ tí revelation bá ti ń wá o, ẹ máa bá ń kọ sílẹ̀ o. Tí revelation bá ti wá, ẹ máa bá ń kọ sílẹ̀. So nínú kíkọ sílẹ̀ yẹn, níbẹ̀ lọ́ máa ṣètò a máa memorize ẹ̀. So kò possible wẹ́ pé tí inspiration ṣe ń wá tó dẹ̀ ń sọ fún ẹgbẹ́ ẹni tó ń sọ fún òun náà dẹ̀ memorize ẹ̀ bẹ́ẹ̀. Kò possible. A máa ní láti kọ́kọ́ kọ sílẹ̀ náà. Lẹ́yìn tá a bá kọ sílẹ̀ náà, nínú ìta kọ sílẹ̀ yẹn, a máa ṣe wá memorize. So tí error bá ti wà nínú nǹkan tá a kọ sílẹ̀, error tá a kọ sílẹ̀ náà la máa memorize. Error yẹn náà la máa gbé sórí. So meaning, you know the situation whereby you forget something. You know you forget a thing, but cannot remember exactly that thing that you forgot. Same thing happens to Muhammad here. So, nínú súrà tá a kà lọ, nínú àwọn àdìsí tá a kà lọ yẹn àtàwọn ìwé àwọn mùsùlùmí tá a kà lọ, a rí pé ó ní ibìkan jẹ́ pé ibi táwọn ọbẹ̀ ti ń kírun, ó mọ̀ pé òun gbàgbé àyà Kùránì, ó ti gbàgbé àyà Kùránì, ṣùgbọ́n kò rántí, ṣùgbọ́n ó mọ̀ pé òun gbàgbé. Kí ni ìyẹn náà dẹ̀ máa ń ṣe wá? Kọ́ tá a fi máa wí pé Muhammad èèyàn náà lòun náà. So kí ni kò sẹ́ni tí kò ń ṣe? Wọ́n á pé mo ti gbàgbé o. Wàá mọ̀ pé o gbàgbé nǹkan, ìgbẹ́ ọ̀kan tó gbàgbé yẹn, òun ní rántí fúnra rẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ sí Ànábì bẹ́ẹ̀ náà nìyẹn. Ló sọ pé ó wà wò pé ta ló tún lè mọ nǹkan tí mo gbàgbé. Ló sọ pé ṣé Ube wà ń bì báyìí? Padà mo wà ń bì pé mo gbàgbé kí ni ò dẹ̀ rán mi létò náà. Mo bí àwọn tí gbé lọ ni. Padà wọ́n gbé lọ, mo gbàgbé ni. So a ti rí báyìí pé so wọ́n kì í gbé lọ. So eléyìí tún fi hàn fún wa pé nígbà tí Ànábì ń gba ìfihàn, àwọn ìfihàn kan wà tó máa ń parẹ́, àwọn ìfihàn kan wà tó jẹ́ pé ó máa ń cancel, ó máa ń rule out àwọn èyí tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ó máa rule àwọn àgbà tuntun lélẹ́yìí èyí tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn o àti yọ̀ yẹn. Àwọn mùsùlùmí máa ń pè ní abrogation. So àti yọ̀ yẹn kúrò ńbẹ̀. So therefore, whenever the revelation comes, Muhammad quickly called his scribes to write it down to prevent the Quran from missing or forgotten. So therefore, let us talk about Muhammad's scribes a little bit. Are they perfect? Learned? Are they infallible? Do they not make mistake? Let us look at the Islamic source. When we consult Islamic source, the answer is striking. Ibn Khaldun, the well-known author of Muqaddimah, so write concerning the scribes of Muhammad. So ẹni yìí Mùsùlùmí ni, kan lára àwọn scholar àwọn Mùsùlùmí ni. So ó kọ ìwé nípa èdè Arabic àti nípa àwọn scribe Muhammad. So ó sọ nǹkan báyìí nípa wọn. Ó sọ nípa èdè Arabic láyé Muhammad. Ó ní Arabic writing at the beginning of Islam, therefore not of the best quality, nor of the greatest accuracy and excellence. It was not even of a medium quality, because the Arabs possessed the savage desert attitude and were not familiar with crafts. One may compare what happens to the orthography of the Quran on account of this situation. The men around Muhammad wrote the Quran in their own script, which was not a firmly established good quality. Most of the letters were in contradiction to the orthograph required by a person versed in the craft of writing. Consequently, the Quranic orthograph of the men around Muhammad was followed and became established, and the scholars acquainted with it have called attention to a passage where this is noticeable. No attention should be paid in this connection with those impotent scholars that the men around Muhammad knew well the art of writing, and that the alleged discrepancy between their writings and the principle of orthograph are not discrepancies, as has been alleged, but have a reason. So kí ẹni yín gbìyànjú láti sọ ní pé èdè Arabic láyé Muhammad kò ń ṣe medium quality rárá, kò dá pẹ́ẹ́pẹ́. Àti pé àwọn tó ń kọ̀wé fún Muhammad, àwọn scribe, àwọn akọ̀wé ẹ̀, wọ́n ń ṣe experts. Muslim ló sọ o, Muslim scholar ló ń sọ, kò ń ṣe Christian, ẹni tó ń sọ̀rọ̀ yóò ń ṣe Christian. Ó ní wọ́n ń ṣe experts pé wọ́n mọ́kàn, and àwọn yìí àwọn ni wọ́n examine manuscript Quranic manuscripts.
so tí wọ́n bá ti dé expert tó bẹ̀ ìwọ náà lè gun ọkọ̀ lọ sí ìlú òyìnbó kó lọ wọ àwọn manuscript náà kó wá wò bóyá irọ́ ni wọ́n sọ but tó bá tí ì lè ṣe yẹn tọ̀ àwọn lọ́dìdó bọ̀ so kan tó bá sọ làwa máa gbà tí wọ́n kì í ṣe kristẹni. So òun ló sọ pé àwọn tó yí Muhammed ká wípé wọ́n kì í ṣe expert scribe wípé ẹ má fetí sí àwọn tó ń sọ pé expert scribe nígbà irú èèyàn bẹ́ẹ̀ mọ̀ kankan pé so nítorí ẹ̀ ló fa àwọn àṣìṣe tó farahàn nínú àwọn manuscript Islam. Only from the above quote we learn that Muhammad's scribes couldn't write properly, and so they not only made mistakes in the Arabic text, but the text actually say no when they should say yes, and sometimes vice versa. An example was pointed out by Amidullah in his book. He writes, so ó sọ wípé ibi tí error yìí dé, ibi tí wọ́n perfect dé, ibòmíì tó yẹ kó ti kọ yes, ó máa kọ no ńbẹ̀. Ibi tó yẹ kó ti kọ no, ó máa kọ yes ńbẹ̀. Ó fún wa ní àpẹẹrẹ kan nínú ìwé ẹ̀. Ó ní, lastly, I must bring into relief the case of the word la, which in 4 or 5 cases is li, without the final alif. The word la means no, and the word li means certainly. So it is horrible, okay, to think when it is meant, the believer certainly shall assemble unto God, and the unbeliever certainly shall assemble in the hell. And the unfortunately ignorant reader unintentionally says not instead of certainly. We will point out this passage in our second list. So ó sọ pé irú verse Quran yìí, ibi tó sọ pé the non-believers will certainly, ó ní ìkan lára àwọn scribe Muhammad, ó sọ pé we no longer be pé wọ́n ní péjọ níwájú nínú ọ̀run àpáàdì, wọ́n dẹ̀ ní péjọ ní iwájú Allah. So ní that is one of very, very vital error. These are one of errors, mistake, àṣìṣe tí àwọn scribe tí wọ́n ṣe, àwọn scribe tó kọ kíní. So this is one of many mistakes in the Arabic Quran, in the manuscript. Scribes continue to make mistakes during the transmission of the Quran from one manuscript to another. Kent Ismail, in his book Textual Criticism of the Quran, points out these scribal errors in modern manuscripts of the Quran. And Dan Brubaker also found thousands of mistakes and errors in the Quranic manuscript of the Quran. However, we have been able to establish the point that the scribe of Muhammad are not perfect while putting down of the word, and they made mistake. And this coupled with the fact that the Arabic language was not developed during the lifetime of Muhammad. So a rí i pé àkọ́kọ́ náà wàhálà àkọ́kọ́ ni pé èdè Árábíkì kò tí ì yanrantí, kò tí ì dé ibi tó yẹ, kò tí ì ní vowel, kò tí ì ní máàkì, kódà consonant tó ní ó pọ̀ láyé ànábì. Ẹ̀kejì ni pé gẹ́gẹ́ bí ènìyàn, òótọ́ dẹ̀ ni, gẹ́gẹ́ bí ènìyàn kò sí tí ènìyàn ò ṣe ní ṣàṣìṣe tá a bá ń kọ nǹkan sílẹ̀. Kódà tí teacher bá ń dictate sínú class, tó ń dictate sínú class, firstly àṣà alákọ̀ọ́kọ́ ni pé a máa ṣe àṣìṣe spelling, error, àṣìṣe spelling error ó máa wà ńbẹ̀. So a máa ṣe àṣìṣe ojú wa máa fò nǹkan míì, etí wa ò ní gbọ́ nǹkan míì. So gbogbo àṣìṣe yẹn ó ṣe ànábì ìdẹ̀kẹ̀rẹ́ kò lè kọ́, kò lè kà, so kò lè wò ó pé ṣé nǹkan tí mo ní kẹ́ ẹ kọ lẹ kọ o, àbí ṣé nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe lẹ ṣe o. So kò ṣeé wò fún tọ̀. So ibi tí wàhálà wà bẹ́ẹ̀ nìyẹn, wípé èdè Lárúbáwá kò yanrantí láyé ànábì. Àwọn tó dẹ̀ yí ká náà wọn kì í ṣe ẹni tó lè kọ̀wé yanrantí fúnra wọn. So ìṣòro àkọ́kọ́ nìyẹn. So a tún wá ní àwọn scribe, àwọn akọ̀wé tó jẹ́ pé àwọn máa ń mọ̀ọ́mọ̀ ṣe àṣìṣe tiwọn, wọ́n máa ń mọ̀ọ́mọ̀ fi kún
Al-Qurani. We are not done with the scribe. There are still more to know about the scribe of Muhammad. There are some scribes who left Muhammad and claim he was not inspired, or they used to add to whatever Muhammad asked them to write. Example is Abdullah ibn Sa'd ibn Abi Sa'd. On commenting on Quran chapter 6 verse 93, Al-Qutubi said, the pronoun man is grammatically in the jar case. The meaning is who is wicked than he who said, I can reveal. The person addressed here is Abdullah ibn Sa, who used to write the revelation for the prophet of God. Later on, he apostatized and joined the pagan. The reason given by the commentator is that when the verse Quran chapter 22 verse 12, we create man of an extract of clay, was revealed. The prophet called him and dictated it to him. And when the prophet reached the end of 23 to 14, thereafter we produce him as another creature. Abdullah said in amazement, so blessed be God, the fairness of creatures. So the prophet said, and thus it was revealed to me, which made Abdullah doubt and say, if Muhammad is truthful, then I received the revelation. And if he lied, I say of the like of his speech. So he apostatized and joined the pagans. So kí ni ìwé yìí sọ ni pé ìkan lára àwọn akọ̀wé ànábì ọjọ́ kan tó ń kọ̀wé fún ànábì ó ń kọ́ Quran chapter 23 tó ń sọ nípa àtàṣe dénìyàn tóun ṣe sọ nípa ìyàlẹ́nu pé bíi pé ẹ jẹ́ ń wo òyìnbó ẹ̀ ó ní in amazement, so blessed be olùbùkún ni fún ọlọ́run tó lè tó ọlọ́run ẹlẹ́dàá. Òun kọ́ sọ ní ìyàlẹ́nu, ànábì bá sọ pé bọ́ ṣe gbé wá nìyẹn, kọ sílẹ̀. Bọ́ ṣe gbé kíni wá ìkan tèmi sọ ní ìyàlẹ́nu ló bá ní tó bá jẹ́ bẹ́ẹ̀ ni á jẹ́ pé èmi náà ti receive revelation ni, tó bá dẹ̀ pé mi ò receive revelation á jẹ́ pé èmi náà ti lè produce irú kan tí ànábì lè produce, nítorí Al-Quran sọ pé ẹ mú ẹ̀rí yín wá, tá a bá rí ẹni tó lè ṣe kíni o, tó lè mú wá bí irú ohun tá a ti sọ̀kalẹ̀ tọ̀ ó ti bí ti challenge Allah nìyẹn, èmi náà ti lè mú nǹkan bí ní Kùránì jáde wá tọ̀. Ó dàbí ẹni pé èmi ò ní tẹ̀lé ànábì mọ́, ṣùgbọ́n ó padà di Islam ṣá nígbà tí ànábì fẹ́ pa á nítorí Uthman bá bẹ̀bẹ̀, so ó padà sí Islam kó má bàa pa á. Sọ́jà tẹ̀síwájú. So a rí pé ìkan tó padà kọ sílẹ̀ yẹn kò ń ṣe ìkan tí òun yóò gbọ́wọ́ gbé fún ànábì, ìkan ìyàlẹ́nu ni tọ̀, ṣùgbọ́n ànábì ní kó kọ sílẹ̀ bẹ́ẹ̀ bó tilẹ̀ jẹ́ pé kò ń ṣe nǹkan tí wọ́n gbé wá nìyẹn. Sọ́jà tẹ̀síwájú. Okay, so Ibn Abbas, it was also narrated by Muhammad ibn Ishaq, who said, Sharabil said, or the man who said, I can reveal the likes of what God has revealed, was revealed concerning Abdullah ibn Sa'd, who apostatized. When the prophet entered Mecca, he ordered him and Abdullah ibn Qatar, and he executed even if they were unclear. So the curtains of the Kaaba. So, wọ́n ní kódà tó bá ń di okùn Kaaba mú pé kó pa, ṣùgbọ́n ànábì kìíní bá bẹ̀bẹ̀. Another commentator, to me it has been revealed. When not has been revealed to him, he refers to Abdullah ibn Sa'd, who used to write for God's messenger. We created man from the extract of clay and was revealed, and Muhammad reached the part that says, thereupon we produced him and another man. Abdullah said, so blessed be God, the fairest of creators, in amazement. So at the details of man's creation, the prophet said, write it down, for thus it has been revealed. Abdullah doubted and said, if Muhammad is truthful, then I received the revelation as much as he does. And if he is a liar, what I said is as good as what he said. So now, it is not only this man, there is also a Christian that left Muhammad, claiming that he's the one that used to teach Muhammad. So kò ń ṣe ẹni yìí nìkan ló sọ pé àwọn fi kún Hello, Al-Qurani. Fatih. Good evening, Fatih. Please hold on. All right, so Ẹ tẹ̀síwájú.
Okay, so Assalamu alaikum to other Muslims. we have, okay, so so it is not only even sad. There is also a Christian that left Muhammad, claiming that Muhammad did not know anything, that he is the one that used to write for him. So narrated Anas. There was a Christian who embraced Islam and read Surah Al-Baqarah and Imran, and he used to write the revelation for the Prophet. Later on, he returned to Christianity again, and he used to say, Muhammad knows nothing but what I have written for him. So ilé wa ní impression pé ó dà pé Muhammad ò ní sọ pé kó kọ̀ọ̀kan gọ̀ọ̀sẹ̀ tó máa fi kọ́, torí ó wò pé òun lòun kọ́ Muhammad pé kò mọ̀ kankan, so ó fi Islam sílẹ̀. Ṣùgbọ́n wọ́n sọ pé àdìtì ẹ sọ pé ó padà kú, pé ìgbà tó kú wọ́n ń gbìyànjú láti sin òkú ẹ̀ àmọ́ wọ̀ ọ́ rí sí. Ṣùgbọ́n bóyá irọ́ ló ń pa o, bóyá òótọ́ ló ń sọ o, a sì rí àwọn méjì tó jẹ́ pé wọ́n jẹ́ akọ̀wé ànábì tí wọ́n sọ pé àwọn máa kọ ọ̀kan tó wù wọ́n, wípé ànábì ò mọ̀ kankan, wípé nǹkan ọpọlọ àwọn làwọn ń kọ sílẹ̀. So, a rí àwọn méjì yẹn, bóyá irọ́ ló wá ń pa o, bóyá òótọ́ ló wá ń sọ o, a ṣáàṣì rí dájúdájú pé nǹkan tí wọ́n kílèmù, nǹkan tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀ òun nìyẹn. So tó bá wá ń parọ́ ó kó àwọn oko Ọlọ́run. So bẹ́ẹ̀ wọ́n ti fún wa ní idea nǹkan tí wọ́n experience nígbà tí wọ́n wà lọ́dọ̀ ànábì. So where is he, whether he's telling the truth or not, so òun mo ti sọ ṣáájú, so ẹ jẹ́ ẹ bá ń ti sókè. Have you got any questions for me, Fatih? Ẹ jẹ́ bá mú tu arákùnrin yìí. So so they write what they like. Please do note that we are still in the period of revelation. So that the period of revelation ni àṣìwà. So ẹ tẹ̀síwájú, ẹ bá ń lọ síwájú nígbà lè rush. Okay, so during the lifetime of Muhammad, there were traces that some are even corrupting the Quran. They were breaking the Quran in pieces. It reads, as we have sent down on the dividers those who made the Quran into shreds. So ẹ má jàdá pé a ṣì wà ní period of revelation, period ìgbà tí ànábì ṣe ń gba ìfihàn, a ṣì wà láyé ànábì, àìtí dé ìgbà tí ànábì kú, àìtí débẹ̀ rárá, a ṣì wà láyé ànábì. So a ṣe pé láyé ànábì gangan fún rẹ̀, a rí àwọn àpẹẹrẹ díẹ̀díẹ̀ tó dàbẹ́ ni pé àwọn èèyàn fi ń kún Kùránì tàbí àwọn èèyàn ń ṣe ohun tó wù wọ́n sí àlùkùránì. So we read breaking the Quran into pieces. It says, so òun ni aya Quran chapter 15 verse 90 to 93 yìí. So Islam scholars, one of Islam scholars, Anfon Migman, explained, ó sọ pé, finally, we understand correctly the following verse of Surah Hijr, as we sent down upon, that is punishment, the dividers of the scripture, who broke up the Quran into parts. We are tempted to state that even when the prophet was alive, some changes were noticed in the reciter of certain verses of this sacred book. So there is nothing very surprising in this fact, since Muhammad could not read or write and was at the mercy of friends for the writing of his revelation, or more frequently of some mercenary admonitions. So wọ́n pé kò wá sí, ó ń sọ pé kò sí scholar sọ pé kò sí tí nǹkan báyìí ò ṣe ní ṣẹlẹ̀, nítorí àwọn òfin fúnra ẹ̀ kò mọ́kọ kò mọ́kà, àwọn ọ̀rẹ́ ló gbẹ́kẹ̀lé, àwọn ọ̀rẹ́ tó dẹ̀ gbẹ́kẹ̀lé yìí, àwọn náà gẹ́gẹ́ bá a ti rí, àwọn náà kì í ṣe expert kíkọ́, torí pé ní Arab ń gbà yẹn wọ́n wà learned and very well knowledge, tó fi jẹ́ pé right èdè wọn ò tẹ̀ tí wà develop. Nígbà tí èdè Greek ti ní, ó ti ní alphabet, ó ti ní vowel, ó ti wà develop. So ṣùgbọ́n láyé tọkọ kíni èdè Arabic kò tí wà develop pẹ́ẹ́pẹ́, so ó ṣòro, ó nira fún wọn láti, so nígbà tí wọ́n recite ẹ̀, bóyá gbà tá lọ́bí bá ní pé nǹkan tó kọ lọ́jọ́ sí ò wá kà á fún mi jẹ́ ń gbọ́, tó bá kọ ṣé nǹkan tó kọ lọ́jọ́ sí lélẹ̀, ṣé kò yẹ kó ti tọ́ bọ̀ wé, ṣé kò yẹ kó so nǹkan tó ṣẹlẹ̀ nígbà ní revelation ṣe wá ni pé we send down
punishment on the dividers of the Quran. So even láyé ànábì gangan fún ẹ̀ ó dàbí traces àwọn àṣìṣe díẹ̀díẹ̀ nínú Al-Qur'ani. So this makes sense because if the scribes make mistakes as clearly shown, therefore there should be some notice of such error even during the lifetime of Muhammad, because as they are reciting it, Muhammad will probably flash back and say, this is not what was given. If Muhammad resolved this or not, we were not told. But certainly, Muslims continue to recite the Quran different ways during and after the lifetime of the Prophet. And this will lead us to the last point on Revelation. The Quran was revealed in 7 haruf. Ó dàbí ibi tí màá parí sí alẹ́ ìlélẹ̀. So, a rí pé àwọn Mùsùlùmí wọ́n ṣì ń recite Quran yìí ní ọ̀nà tó yàtọ̀. But yàtọ̀ sí pé a rí traces yìí, Ànábì gangan fúnra rẹ̀ sọ pé Al-Qur'ani o wípé haruf méje la sọ kalẹ̀, 7 haruf. So but before that, it should be noted that Muhammad himself do edit the Quran even as he was receiving the revelation. Not okay, yes, okay, now. Ànábì fúnra rẹ̀ gan nígbà tó ń gba revelation ká tó lọ sí 7 haruf. Nígbà tí Ànábì fúnra rẹ̀ ń gba revelation, àmọ́ bóyá òun ló edit ẹ̀ ni o. Bóyá Allah náà ló ń sáré correct rẹ̀, ṣùgbọ́n a rí traces nǹkan kan. Kí ni nǹkan tá a rí? For example, Aditi sọ pé narrate al-bara there was revealed, not equal are those believers who sit at home and those who strive and fight in the cause of Allah. The Prophet said, call Z for me and let him bring the writing board, the ink pot and the scapular bone, the pen. Then he said, right, not equal are those believers who sit. And at that time, Amil bil Maktum, the blind man, was sitting behind the prophet. Was sitting behind the prophet. He said, O Allah apostle, what is your order for me as regard the above verse, as I am a blind man? So instead of the above verse, the following verse was revealed. Not equal are those believers who sit at home, except those who are disabled and those who strive and fight in the cause of Allah. So, ìbéèrè tó yẹ ká bira wa ń pé ṣé Allah ò mọ̀ wípé àwọn kan wà tó wà disabled kó tó kọ́kọ́ receive, tó kọ́kọ́ fi ìran alákọ̀ọ́kọ́ yẹn ránṣẹ́ sí Muhammad. Now, ká wá sọ wípé arákùnrin afọ́jú yìí kò sí lọ́dọ̀ ẹ̀ ń gbà yẹn, súrà wo la rò bí azẹ́dì yóò kọ sílẹ̀? Ṣé disable máa wà ń bẹ̀? Kò ní sí disable bẹ̀ torí pé ọkọ Muhammad ò sí ń bẹ̀ ń gbà yẹn. Ṣùgbọ́n a rí pé within 2 minutes, Allah ti sáré edit Al-Quran. Allah ti sáré tú Al-Quran nítorí pé ó dá gba eléyìí alákọ̀ọ́kọ́ yẹn. Ṣé àwọn àgbẹ̀ àṣàṣìṣe ni? Ṣé kò ṣe àṣìṣe ni ẹ? Error ni. Àṣìṣe lálákọ̀ọ́kọ́ yẹn. Gba ilé, this new edition lélẹ̀. Gba new edition. So, bóyá Allah ló edit ẹ ni o. Bóyá Ànábì ló edit ẹ ni o. Òun àti Allah lọ́jọ́ mọ̀. A ò mọ̀ yẹn. So therefore, when Muslim leader says the Quran was simply recited by Muhammad and then write down, they are wrong. Islamic history shows that sometimes verses were fluid and edited to final form. This is the first form, but this is the final form, and it's the final form that we have in the Quran today. The earlier form is not in the Quran because it was edited by Allah or by Muhammad himself. Okay, so I lost 7 haruf. 7 haruf lálẹ́. The 7 haruf of the Quran. The 7 haruf of the Quran. So Muslims were reciting the Quran differently in a way that it is strange from what individual heard from Muhammad. This almost led to violence, but Muhammad was still alive. So let's go to him, they said, to find out who is really reciting the writing. So this is Hadith Cornelioni
It is narrated from Umar ibn al-Khalhab that he said, I heard Isham ibn Ijakim reciting Surah Al-Furqan during the lifetime of Allah Messenger. I listened to his recitation and noticed that he recited in several different ways, which Allah Messenger has not taught me. I was about to jump on him during his prayer, but I controlled my temper. When he had completed his prayer, I put his upper garment around his neck and seized him by it and said, Who taught you this surah which I heard you reciting? He said, Allah Messenger taught it to me. I said, you have told a lie, for Allah Messenger has taught it to me in a way different from yours. So I dragged him to Allah Messenger and said to Allah Messenger, I heard this person reciting Surah Al-Furqan in a way which you have not taught me. On that, Allah Messenger said, release him. Umar, recite Isham. Then he recites in the same way as I heard him reciting. Then Allah Messenger said, it was revealed in this way, and added, recite Umar, and I recite it as he had taught me. Allah Messenger then said, it was revealed in this way. This Quran has been revealed to be received in 7 haruf. So recite it whichever it is easier for you. So what is the meaning of 7 haruf? Now, a rí pé Al-Quran, Ànábì sọ pé a ti gbé Al-Quran yìí a ti fi ránṣẹ́ ní haruf méje. Tó kó ní kálukú kó kà á ní ọ̀nà tó wù. Ẹ tó wá jẹ́ bẹ́ẹ̀ ni ó ṣe jẹ́ pé Quran kan haruf kẹfà àwọn haruf mẹ́fẹ̀ẹ̀fà ńkọ́, mẹ́fà yòókù ńkọ́. Ṣé Allah tó sọ mẹ́fà tó sọ méje kalẹ̀ agbọ́n jùlọ tàbí sọ nǹkan tó sọ kalẹ̀ ní méje tá a sọ dẹyọ kan? Àwọn mẹ́fà tó kù ńkọ́? So ìṣòro tí ó bá àwọn onímọ̀ ìjìnlẹ̀ Islam rèé wípé kí ni àrùfù jẹ́, kí ni àrùfù jẹ́, kí ni méje jẹ́, kí ni méje ò jẹ́. So oríṣiríṣi opinion, oríṣiríṣi ìmọ̀ ló wà lórí àwọn kan sọ pé méje yẹn wípé symbol ni, àpẹẹrẹ pé kò ń ṣe méje gangan wípé méje yẹn kàn jẹ́ bí àfiwé àbá àfijọ pé kò ń ṣe méje ṣùgbọ́n ó kàn sọ àwọn kan ní rárá o, méje yẹn ni méje tí Ànábì sọ náà àdìtì yẹn pé méje 1 2 3 4 5 6 7 méje ni. Àríyànjiyàn yìí ṣáà ń lọ láàrin àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú Islam. So kí ni àrùfù jẹ́, kí ni àrùfù ò jẹ́, kí là ń pè láàrùfù, kí là ń pè láàrùfù. So oríṣiríṣi, among those that agree that it is a numerical 7, so láàrin àwọn tó sọ pé méje yẹn méje ló jẹ́, there was also different view in regards to what the word aruf means. Looking at the Arabic dictionary does not help because the word means different things. Táwọn sọ pé òkè o, ẹja tẹ̀ lọ sí dictionary ara wípé kí ni af àbí aruf, aruf plural ni, af ni singular. Kí ni af, kí ló jẹ́ ní Arabic dictionary? A rí pé ó ní ìtumọ̀ tó pọ̀ rẹpẹtẹ. So lílọ sí dictionary kò solve issue, kò solve problem mímọ̀ nǹkan tí aruf jẹ́, kò solve ẹ̀ pẹ́ẹ̀pẹ́. So ẹ tẹ̀síwájú, ẹ bá mo ti kọjá bẹ̀. So the early difference ẹ dúró bẹ́ẹ̀. So he concluded that aruf is a common word that has several meanings and it is only determined by context. Nǹkan lára àwọn scholars ẹ̀ orúkọ ẹ̀ ní Ahmad ó kọ̀wé kan, variant readings of the Quran. Ó wà online, any Muslim lè download it. Just search for various reading of the Quran. Various readings of the Quran. Muslim ló kọ, Ahmad al-Imam lórúkọ ẹ̀. So ìwé ẹ̀ ni mò ń kó tì í. So òun ni ó kọ nǹkan tó kọ nìyẹn. So nǹkan tó sọ ni pé ó ní pé so he concluded that aruf is a common word that has several meanings and it is only determined by context. So according to Al-Imam, he noted only these early differences of opinion produce many sayings, all of which are repeated and overlap. Even Ibam counted 35 of them. Ó sọ pé Ibn Ibam, because lára àwọn old Muslim scholars, ó sọ pé ó sọ 35 difference
of what aruf means. Nǹkan táwọn sọ pé aruf túmọ̀ sí kan báyìí, aruf túmọ̀ sí kan báyìí, aruf túmọ̀ sí kan báyìí. Ó list 35 táwọn scholars kọ kalẹ̀ pé nǹkan tí aruf túmọ̀ sí lélẹ̀ 35. Ó lágbára. While Al-Suyuti claimed that there were about 40, although he did not quote all of them. Ahmad al-Imam pointed out 7 different views of what scholars suggested that the word 7 aruf mean, but he has this to say concerning the second view. Now, Ahmad al-Imam nínú ìwé ẹ̀ tí mo sọ pé textual variant readings of the Quran, òun fúnra rẹ̀ ó sọ view méje ló sọ nínú ìwé yẹn. So nínú méjèèje yẹn, view ẹlẹ́kejì ó ṣe kókó ka nítorí a lè sọ méjèèjì, ṣùgbọ́n view kan tó sọ rí nínú view ìkan lára àwọn view tí àwọn èèyàn dìmú. Ó ní àwọn èèyàn dìmú pé the word aruf may mean ways of pronunciation, that is different ways of pronunciation, which was the view of Al-Khalil ibn al-Kamad. This has been objected to because no word in the Quran can be read in 7 ways, except for a few words, such as the word oof. Even if it is argued that each word may be read in 1 way or more up to 7, there are many words that can be read in more than 7 ways. Most of the scholars, for example, Al-Tabari, oppose this view, and even Al-Zakashi consider it the weakest one. However, the 7 aruf, if the meaning of the word is to be taken in this way, must not be regarded as being in any way connected with the 7 readings that were collected for the first time in Ibn Mujahid, and that did not exist in the Prophet's lifetime or even in the 1st century. Indeed, scholars of Quranic studies used to collect readings regardless of number, and many more readings than the 7 of Ibn Mujahid existed. The first scholars known to have collected readings in writing form is Abu Abaid al-Qasim ibn Salam, who is said to have given 25 readings, 25 different readings, qira'at, 25 qira'at. Later, Al-Tabari wrote a book called Al-Jamifil al-Qira'at, which contained more than 20 readings, which work no longer exists, although much of the materials is incorporated into his tafsir. Then, if you look at this tafsir, you will see variant reading. So many scholars did not agree with Ibn Mujahid attempts to limit the number of readings to 7. So for the precise reason that the following generation might think that these 7 readings were the same as the 7 aruf refers to in the hadith. Indeed, a famous scholar in the field of Quranic reading, Abu Shamal, is quoted as having said, "No one thinks that the 7 readings are what is meant in the hadith except the ignorant." So ó sọ pé àwọn tó sọ pé 7 aruf means that the 7th pronunciation ló túmọ̀ sí. Ó ní pronunciation pé it is just one of the views. Ìkan lára àwọn ìwòye scholar ni pé kódà gan nǹkan lára àwọn scholar consider wọ́n rí pé òun ló fúyẹ́ jù, òun ni kò gbé pẹ́lí in gbogbo àwọn view. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé nǹkan tí kò gbé pẹ́lí òun làwọn Muslim máa ń sọ jù pé kìráàtì àrùfù túmọ̀ sí oríṣiríṣi ọ̀nà, kìráàtì túmọ̀ sí oríṣiríṣi ọ̀nà. Ṣùgbọ́n ó fìdí ẹ̀ múlẹ̀ pé kìráàtì ó yàtọ̀ sí àrùfù. Pé ayé Ibn Mujahideen ni wọ́n sọ kìráàtì di méje, kìráàtì ju méje lọ. Kódà àwọn tó wà láyé ẹ̀ ń gbà yẹn wọ́n yarí kọlẹ̀ pé rárá má sọ kíní ìdí méje, má sọ kíní, ṣùgbọ́n ó yarí kọlẹ̀ ó sọ di méje, ó canonize méje. Méje yẹn òun ni láti ní halves, la ní wash, la ní kíní, la ní méjèèje tí ó wà láyé òde òní tá ní lè lọ. So a rí i pé àrùfù yàtọ̀ sí kìráàtì, ṣùgbọ́n kí làrùfù jẹ́ àwọn scholar wọ̀ agree, wọ́n ọmọ kan tó jẹ́, wọ́n ọmọ kan táwọn lè tọ́ka sí pé kan báyìí ló jẹ́. So eléyìí fi wá yà wá lẹ́nu, eléyìí wá ń pè pé tí Allah bá reveal rẹ̀ 7 aruf, mẹ́fà yẹn ń kọ́,
báwo la ṣe fẹ́ mọ̀ pé àwọn mẹ́fà yẹn ṣì wà gan nígbà tá àtẹ̀mọ̀ kan tó jẹ́? Ṣùgbọ́n nígbà tá a bá ń ka preposition tèmi lélẹ́yìí o wípé ìgbà tá a mọ̀ wípé àwọn tí wọ́n ń bá ànábì kọ kíní sílẹ̀ wọ́n kì í ṣe àwọn tó yọrantí, wọ́n ń ṣe error, wọ́n ń ṣe àṣìṣe. Tá a bá sì wòye, tá a bá wo ìgbà tá a wo manuscript Quran, àwọn mùsùlùmí fúnra wọn, scholar mùsùlùmí fúnra wọn sọ pé ìwé táwọn scribe yìí ṣe kọ kíní yìí, wọ́n kọ ibi tó yẹ kó ti sọ yes gan, wọ́n sọ no níbẹ̀, ibi tó yẹ kó ti sọ bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀ kọ́ níbẹ̀. Ìwé kò dára. Tá a sì mọ̀ wípé bí kò ṣe pé a kọ̀ọ̀kan lẹ̀, a ò lè gbé sórí padà. Báwo ni òwá ṣe ní pín yẹlẹyẹlẹ? Báwo la ṣe ní ọ̀pọ̀lọpọ̀? Nítorí ẹ̀ la rí pé láyé Uthman, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ka Kùránì lọ́nà oríṣiríṣi ọ̀nà. Kó tó di pé ó di ayé Uthman gan ṣe, ayé Uthman ló ti fa àwọn bí wọ́n ń ka lóríṣiríṣi ọ̀nà. Uthman bá ní ara o, kí ni yóò gbọdọ̀ máa lọ báyìí. Ẹ jẹ́ á sọ Kùránì dẹyọ kan. Tó bá yẹ sọ Kùránì di ẹyọ kan, Uthman ó dáná sun gbogbo Kùránì yòókù. Ó dáná sun, kí ló dé tó dáná sun wọn? Ó dáná sun gbogbo Kùránì yòókù. Kò tẹ̀ níbẹ̀rù pé Kùránì ò jóná o, Kùránì ò jóná o, Kùránì ò jóná. Kùránì Uthman máa jóná. Kùránì tí Uthman tí àwọn Moshood kọ, táwọn Ube kọ, gbogbo àwọn Kùránì yẹn Uthman dáná sun, wọ́n jóná o. So so it should also be pointed out that according to the Hadith, that the Quran was originally written in pieces and fragments on palm leaves, camel's ribs, shoulder blade, etc. The concise encyclopedia of Quran preserved in the memories of its site say that the Quran was collected from the chancey surface on which it has been inscribed, from pieces of papyrus, from stone, from palm leaves, from shoulder blade, from ribs of animal, pieces of leathers, and wood bags, and the heart of men. So a rí pé ibi tó ń kọ alukurani sí gan kò ń ṣe ibi tó yọrantí dáadáa. Àwọn kọ sí orí òkúta, kọ́kọ́ sí kíní ẹṣin, okùn ẹṣin, wọ́n kọ sí orí ewé, wọ́n kọ sí orí papyrus. So a rí pé gbogbo ibi tó ń kọ sí yìí gan, báwo ló ṣe fẹ́ kó jọ papọ̀, báwo ló ṣe fẹ́ ṣe. So a rí kẹ́yẹ́ ṣe sọ́márì kan tá a ti kọ́ lọ wípé ànábì nígbà tó kọ́kọ́ gba ìfihàn rẹ̀, ìgbà tó ó gbà pẹ̀lú ọwọ́ líle, ẹ̀mí tó yọ sí ó fẹ́ fún lọ́rùn pa. Ràbọ̀ràbọ̀ rẹ̀ kò padà rí kà, ẹ̀mí yìí ló kà á fún. Wọ́n ká dá lókè ó gba ìfihàn yìí o, àwọn tó ń bá a kọ́ sílẹ̀ èdè Lárúbáwá láyé ìgbà yẹn kò ń ṣèdè tó yọrantí, kò ń ṣèdè tó yẹ pé ó ní fówẹ́lì, kò ní àmì láyé ìgbà yẹn. So àṣìṣe rọrùn láti ṣe, kódà tó bá kọ ta nígbà yẹn èèyàn lè má mọ̀ nítorí kò sí àmì tó máa fi dá mọ̀. Gbogbo àwọn alifábẹ́ẹ̀tì ìdẹ̀ ni wọ́n jọra wọn, jẹ́ pé àmì la fi lè dá wọn mọ̀, ṣùgbọ́n àmì tá a fi lè dá wọn mọ̀ yẹn kò sí láyé ìgbà yẹn. Pápá ń bá rí ẹ̀, àwọn tó wọ́n ń bá ànábì gan kọ́ sílẹ̀ wọ́n kì í ṣe expert, àwọn fúnra wọn wọ́n perfect, wọ́n ṣe àṣìṣe, ibi tí ẹ̀kọ́ ti kọ bẹ́ẹ̀ ni wọ́n kọ bẹ́ẹ̀ kọ́. So ànábì fúnra rẹ̀ náà a rí pé nígbà tó ń gbà á, àwọn yàtọ̀ sí àwọn tó ń ṣàṣìṣe, a ní àwọn tó sọ pé àwọn làwọn ń kọ́ ànábì ò mọ̀ kankan, àrí àwọn yẹn náà tó tilẹ̀ pé wọ́n fi Islam lẹ̀. Ṣùgbọ́n ànábì fúnra rẹ̀ náà ìgbà tó ń gbà á, àwọn míì wà sọ pé eléyìí mistake ni, àbí Allah ti edit ẹ̀, ó ti fún mi tuntun míì, eléyìí ni ká máa tẹ̀lé báyìí, eléyìí ni ká máa tẹ̀lé báyìí. So a rí pé kò ṣe gbogbo nǹkan tí Allah fi hàn ànábì ló padà wà nínú alukurani tá à ń kalẹ̀ ni. Àwọn kan ti edit àwọn kan, a ní àwọn àṣìṣe tí àwọn kìíní sọ. So a wá rí pé àrúfù méje là fún ànábì. Ibo ni kẹfà wà? Olúwa kó ràn wá lọ́wọ́. Ẹ̀yẹ dúró báyìí ná. So tí ìbéèrè bá wà. Ẹ kú àtótónu látòórọ̀, God bless you, wisdom. Arákùnrin kan wà tá a hard sí conversation J-Bond. Ẹ rí pé àwọn mùsùlùmí ti wà níbí tẹ́lẹ̀ tí wọ́n sì mú tara wọn. But J-Bond yẹn ó wọlé, ó bẹ̀rẹ̀ sí ní interrupt, nítorí mo ti share link nínú comment section, so wọ́n ní láti wọlé.
so mo tún yọ kó tún bẹ̀bẹ̀ àtúwádìí ó tún bẹ̀rẹ̀ sí ní interrupt, so I had to remove him. So ìdí nìyẹn tẹ̀ ṣe rí wọn mọ́ torí àwọn tó bá ń rí pé Jébọn ti kúrò nítorí ibi gbogbo ló ní ètò. Mo sì kí àwọn mùsùlùmí tó darapọ̀ mọ́ wa torí pé wọ́n ní ìfarabalẹ̀, ó lè pé ara ti ń wú wọn láti béèrè béèrè. Náà a dúpẹ́ fún yín, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín àti oore-ọ̀fẹ́ yín. Ìbéèrè, àkókò ìbéèrè la wà báyìí. Gbogbo wa la ti tẹ́tí sí ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ẹ jọ̀ọ́, a fẹ́ ká go outside the topic, a dẹ̀ fẹ́ ká fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ míì. Ìbéèrè yín nípa ìdánilẹ́kọ̀ọ́ yìí lọ́dọ̀ a mú wọn mọ́lẹ̀ ní ká tó rí wọn mú lẹ́nìí. So ẹ má jẹ́ ká lọ, ẹ jẹ́ ká bi wọ́n ní ìbéèrè. Ẹ jẹ́ kí Dr. Ismail ló kọ́kọ́ darapọ̀ mọ́ wa. Màá sì fún yín láǹfààní láti béèrè ìbéèrè yín. You can unmute your microphone and ask your question. God bless you. LFSP. Yes sir, baby code. Ẹ jẹ́ má bínú kí dókítà tó sọ̀rọ̀. Mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ kan. Ẹ jọ̀ọ́, anybody tó bá fẹ́ respond sí question gẹ́gẹ́ bí FSB ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ jọ̀ọ́, this is about Islam, Quran, Kenu of the Quran. Kò sí nǹkan tó kan Kenu Bible pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí. So ẹ jọ̀ọ́, question answer yín ìgbà fẹ́ béèrè ẹ̀yin fi mọ lórí ilé. Ọjọ́ tá a wá ń discuss lórí ànádá tì yẹn ẹ wá lè gbé ẹ̀rọ lọ sí ibẹ̀ yẹn bọ̀ nísìnyí ṣé dàpọ̀ ní wípé a máa rán yàn máa dà láti kúrò lórí ilé torí mo mẹni tẹ gbé ọ̀rọ̀ fún sí tó fẹ́ sọ̀rọ̀ dókítọ̀ ló jẹ́ kí n point yẹn ahead náà. A máa fi tọ́pìkì ilé ẹ̀sìn kí ni Bible and bẹ̀rẹ̀ sí ní discuss. Hello. Yeah, Dr. Ismail. Hello. Dr. Ismail, Yes, Dr. Ismail ni Anika kó sọ̀rọ̀ ẹ má bínú. Okay. Hello. Dr. Ismail. Ẹ má òun ló ọkọ dé, Dr. Ismail ló ọkọ dé. Hello, ẹ pé tó. Okay, mo ní ìbéèrè tó fẹ́ tó bí mẹ́rin. Mi ò bẹ́ẹ̀ mo lè béèrè gbogbo ẹ̀ torí àwọn èèyàn tó wà nílẹ̀. Ẹ béèrè ẹyọ kan torí àwọn èrò. Tí àyè bá tún wá wà lè fún láyè míì. Ẹ kọ́kọ́ béèrè ẹyọ kan. Okay. Nǹkan tó béèrè ni pé níbi tí áńgẹ́lì tó yọ sí ànábì tó sọ pé ó mú dání ìmú tí ó le gidi gan. Mo fẹ́ béèrè pé ǹjẹ́ ṣé ibì kan wà tí a lè sọ pé òkè o báyìí ni Ọlọ́run gbọ́dọ̀ rán màláíkà kan sí ànábì gbogbo tí kò ṣe ǹjẹ́ òfin kan wà tẹ́lẹ̀ kà wípé òkè o Ọlọ́run ọba ló sọ pé báyìí lòun máa fi nǹkan tí báyìí gẹ́gẹ́ is there a formula pé báyìí ni mo gbọ́dọ̀ rán màláíkà kó ṣe sí ànábì mi. Ǹjẹ́ ṣe a rí àkọọ́lẹ̀ kan tó wà is there any law tó sọ bẹ́ẹ̀? Okay, doctor mo ti gbọ́ yín. But ẹ má bínú, màá fẹ́ fi ìbéèrè dáhùn ìbéèrè. Ẹ má bínú. Ẹ jẹ́ má bínú. Ẹ jẹ́ nísòro. Dókítà ó dà pé ẹ̀ ń play sound yìí àbí kẹ́nìkan wà tó wà kan mi tó ń play nǹkan fídíò yìí. Ohun echo. Ó ń repeat. So ọ̀ dókítà tó bá ti fẹ́ sọ̀rọ̀ kẹ́yìn mute mọ́ tó bá ti wá sọ̀rọ̀ tán. So ẹ get. Ṣé ti mute báyìí? All right. Yeah, go All ahead. right. So, okay, ẹ jẹ́ ń dáhùn ìbéèrè yẹn torí ó lè máa wà bí. Now, nígbà tí a wo ti ọ̀nà tí Ọlọ́run tó ń gbà fún àwọn ìránṣẹ́ rẹ̀ ní ìfihàn láyé àtijọ́ àti ìfarahàn áńgẹ́lì sí àwọn ènìyàn, kò sí ibi tí áńgẹ́lì ti fún ìránṣẹ́ Ọlọ́run lọ́rùn. Kò sí ibi kankan tí áńgẹ́lì ti fún ìránṣẹ́ Ọlọ́run lọ́rùn nígbà tí a wò. Náà ká wá tẹ̀wá gbé yẹn pàtì. Ìbéèrè tí máa béèrè ni pé kí nìdí tí Jùbírì fi fún ànábì lọ́rùn? Nítorí pé fífún lọ́rùn tó fún lọ́rùn kò sí mírèkù kankan tó ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé nígbà tó fún lọ́rùn yẹn ànábì tí ò mọ̀ọ́kà ó kàn ṣàdédé mọ̀ ọ̀kan tó mọ̀ọ́kà ní ìdí tó fi fún lọ́rùn lélẹ̀. So ìdí tó fi fún lọ́rùn ó yọ. So tàbí ànábì kan ṣàdédé ìmọ̀ yẹn kan ṣàdédé wá sórí ànábì. Ṣùgbọ́n ó fún lọ́rùn ní ẹ̀ẹ̀mẹ́ta. Ṣùgbọ́n rabọ̀rabọ̀ rẹ̀ ọ̀yìn ọ̀rẹ́ yín rẹ̀ ànábì ò padà kà á, òun ló tún padà wá kà á fún. So kí ló wá dé tí kò kúkú kà á fún láti bẹ̀rẹ̀ tó fi fún ẹlẹ́ni lọ́rùn pa tó yẹ pé trauma yẹn ó sọ fún àwọn trauma yẹn gan ó affect ẹ̀ gan tó yẹ pé ó sọ fún àwọn èèyàn tó yẹ pé àwọn èèyàn gan mọ̀ pé he handle him violently. So ìbéèrè tẹ́ ká bíra wa nìyẹn pé
kí ló dé tó fi fún lọ́rùn, kí ni fúnfún lọ́rùn yẹn ṣe, nítorí kò sí kọ̀kọ́ tí ṣànábì ṣe tẹ́lẹ̀ ni, kí lànábì ṣe fún tó fi fún lọ́rùn. tí bá gbọ́ ìdáhùn yín yé kí dókítà tí ẹ fún dókítà tó ń tẹ̀ sọ ni pé kò kúkú ń ṣe pé ibì kankan kúkú wà tí a fi ìlànà bí wòlíì bí áńgẹ́lì ti gbúdọ̀ bá wòlíì sọ̀rọ̀ ṣùgbọ́n a wo antecedent àbí ẹ wo àwọn tí wọ́n ti bá sọ̀rọ̀ ní ìwé àṣáájú a rí pé kò sí ìkankan nínú wọn tí a tẹ̀ so ó jẹ́ èyí tí ó ṣẹlẹ̀ sí ànábì ó strange kò sì bá ìgbà àwọn wòlíì tó kù mu òun ló fà á tá a fi wò pé eléyìí ó lòdì. ẹ jẹ́ ká wo ìbéèrè láti comment section dókítà máa gba ìláyè láti béèrè ìbéèrè yìí náà. Yàtọ̀ sí yẹn ìdáhùn méjì ni mo sọ yàtọ̀ sí pé a dùwò sẹ́yìn àárí ibi tí rẹ̀ ti ṣẹlẹ̀ sáwọn ìrántí Ọlọ́run. Ìkejì ni pé àárí ìdí tó fi ṣe bẹ́ẹ̀ nítorí òun ló padà kà á fún. So kí ni ọpọlọ ta fẹ́ fàyọ nínú fífún ànábì tó fún ànábì lọ́rùn pa? Òun kò kó ọpọlọ yọ, òun mú ọpọlọ kò àárí ìdí kankan. Ṣé mo lè dáhùn ìbéèrè yẹn? Ẹ lè dáhùn wọn bí yín léèrè ọ̀rọ̀ wọn béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín ṣán béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín ẹ má wọlé má béèrè béèrè yín ẹ jẹ́ ká dáhùn béèrè yín ẹ jẹ́ ká béèrè lílé àbí. FSP mi mọ̀ bóyá ẹ bá béèrè question yín bóyá kí n mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ doctor but bóyá tí bá ṣe tán àbí kí n sáré béèrè lọ́wọ́ ẹ̀ because ẹ fẹ́. ó tọ́ wá bí ó máa sọ di wọ́ọ̀lù kọlù ní àlẹ́ fẹ́ kó jẹ́ wọ́ọ̀lù kọlù. jẹ́ ká béèrè bí ẹ̀ tá bá bí á di wọ́ọ̀lù kọlù òun gan láàyè láti wá lẹ́tọ̀ wa ṣùgbọ́n àárí wọn ní ọdún. Anyway ẹ máa tún kọ̀ fẹ́ béèrè maybe you can just be thinking about it. Does he agree with the presentation? Or is there any misrepresentation or anything that is wrong there? So that's just what I want. That will lead us far away. Ó máa dá kìíní sílẹ̀. Ẹ jẹ́ ká gba àyè mi lé. Mi rí eléyìí ká o, kí ni wọ́n kọ yìí? All overview. Ṣé Arabic náà gbé mọ́ English yìí? AI overview. AI overview learn more. Bí all overview náà lè fẹ́ kọ. All overview. No, AI. All AI ni. So AI ló mú overview yẹn jáde. AI mú. AI overview learn more. The Quran has variant readings or kirat that reflect linguistic difference in the text. So AI ló sọ ilé ìwọ ó sọ̀kọ́ tí AI sọ ni. Okay. So this wọ́n lọ wá reference yìí láti orí okay kì í ṣe question okay jẹ́ ká wo question mi láti comment section gbà náà ẹ bá níbi rẹ drop question yìí so that FSP I think no FSP ẹ gbé question yẹn padà I think we should deal with that question because in the presentation it has been said that Muslim scholars all over they don't know what arufs mean. That's why all of them were saying all sort of things. They don't know what arufs mean. So whatever the AI is saying, I don't know where it's AI, of course, can't gather everything that, people have been. So, because arákùnrin sọ ni pé AI gangan fún rẹ̀ mọ̀ nípa variants tó wà nínú Quran. So, òun ló mú jáde pé AI gan wọ́n pé ó ní variant because this thing is not a secret thing. Gbogbo Islamic scholar ló mọ̀. Yes. Because it's what they deal with. Nǹkan tí wọ́n bá jà ni. So, ọ̀pọ̀lọpọ̀ àwọn Mùsùlùmí máa mọ̀. The point you made was that they don't actually know what arufs meant because you are asking what are those 6 arufs other than they have one that's existing from his man, but the remaining 6 that Muhammad said he received, what are they? Where are they? What are they indeed? So they don't know. All right. Now, this is my question. If Muhammad received the revelation in 7 aruf, how come Muhammad did not recite the Quran in 7 aruf to his Sahaba or companions? And more also, where are the early 7 aruf manuscripts? Lecturer. Mo gbádùn ìbéèrè yìí nítorí wọ́n àkọ́kọ́ bẹ̀ ni pé manuscript Uthman gan àrí kò sí Uthmanic manuscript kò sí àwọn Mùsùlùmí ò tí rí Uthman manuscript Uthman lò kò sí kankan bí kankan so bá tàbá rí manuscript Uthman lò bá láti fẹ́ rí tí Ànábì lò. So and how come Muhammad did not recite? And yes, ìbéèrè ká bí pé kí ló dé pé kò recite méjèèjì èyí tó bá yẹ pé lẹ́ǹkan náà méjèèjì èyí wá. So a rí pé àwọn ọmọlẹ́yìn ẹ̀ ń jà ọ̀tọ̀ọ̀tọ̀ ní wọ́n
ló ń recite fún ọ ìgbà tó ń recite fún eléyìí ò sí mbẹ̀ so ọ̀tọ̀ nìkan tẹ́lẹ̀ wá mọ̀ ọ̀tọ̀ nìkan tẹ́lẹ̀ wá mọ̀ so wá ń fàjà nígbà tí ìwọ jọ sí mbẹ̀ so possibility tó wà ń bẹ̀ ni pé gbogbo wọn kọ́ ló mọ àrùfù méje yìí so ọmọ àrùfù méje so manuscript Usman kò sí láyé òjò now ibi tí ó ti wáyé pé kí ló dé tà tẹ̀wá ní manuscript Muhammad is just 1,400 years. How come we did not have his manuscript and we have some biblical manuscript that even predates that? Plenty a ò lè rí manuscript tó wà láyé ànábì tí Usman fúnra rẹ̀ lò. Ní kò sí original Quran tí ànábì lò tí àwọn ọmọlẹ́yìn ẹ̀ lò kò sí. So Muslims should think about it. Ìṣòro ńlá. Ìbéèrè mi kí gba dókítà láyè láti béèrè ìbéèrè mi torí mi rí ìbéèrè mi mọ́. Ẹ ní sùúrù ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀. Ok ẹ máa sọ̀rọ̀ ẹ jẹ́ ká gba Olúwatúnsọ okay mo ti rántí pé wà ń bẹ̀ ẹ má bínú ẹ jẹ́ ká gba ìbéèrè. Please I want to know if Quran fall from heaven like Muslim claim ṣókí ẹ bá fi dáhùn sí yẹn káyé àdọ́gba Olúwa. Muslim tó bá sọ pé Quran fall from heaven Muslim tó mọ̀ kankan ni. Àwọn Muslim scholar wọ̀ ní sọ pé it fall from heaven wọ́n mọ̀ pé wọ́n kọ sílẹ̀ ìtàn ìlàkọ̀ yìí àwọn kódà many things tí mo dẹ̀ sọ yìí nínú ìtàn wọn ni mo ti mú kò sí kankan tí mo mú nínú Christian kankan so Muslim tó wá sọ pé it fall from heaven ra kò mọ̀ kan tó ń sọ ni wọ́n fún ànábì ní ẹjẹ́ Jubril ń kà sí ànábì ń kà sáwọn ọmọ ẹ̀yẹn ń kọ sílẹ̀ ó tán. Okay Mr. Oluwatruth go ahead with your question. Ẹ kálẹ́. The last time tí mo join ní ó fẹ́ dàbí gbàtẹ́ pé à ń sọ̀rọ̀ ní líle mo fẹ́ kẹ́kàn gbà mí láyè bíi 2 to 3 minutes mo kàn fẹ́ explain àwọn kankan. No nǹkan tó máa ṣẹlẹ̀ rí. Mi ìfẹ́ ẹ má tún jà máa padà. Ẹ má bínú. Mo tún bẹ̀rẹ̀ ní ẹ̀kan tó mo fẹ́ kẹ́ ṣàlùmí ṣàlàyé kankan pé ẹni sùúrù. Mi ì lọ Bible mi ì gbọ́ sí mo kàn fẹ́ ṣàlàyé. Ẹ má wọrí. Nǹkan tá a fẹ́ ṣe ní ká fún ìṣẹ́jú kan kẹ́ fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Tó bá gbọ́ afẹ́ wa lecture wa a máa fún yín 30 minutes ẹ fún wa lọ́jọ́ ẹ wá lecture wa so a lè béèrè lọ́wọ́ yín ìyẹn ló máa dáa jù. Ṣùgbọ́n tá a bá fún yín ní ìṣẹ́jú 3-4 ó ti máa pẹ́ jù. Ráwọn mìíràn fẹ́ béèrè dókítà ní béèrè mi ta fẹ́ béèrè. Ẹni sùúrù mo kàn fẹ́ make a point kan mo dẹ̀ fẹ́ kẹ́yìn gan fúnra yín ká lè sọ reason. Ó ń ṣọ́ọ̀dì tẹni máa ń tẹ́ alẹ́ mo kò ní. Ó máa wù wá kẹ́ wá lecture wa. Just 3 minutes mo kàn fẹ́ ẹ máa rí nǹkan mo fẹ́ fi hàn yín sí. 3 minutes ẹ máa lè fi ilé tẹ wá 1 minute béèrè yẹn 1 minute. So tẹ bá fẹ́ lecture wa fún nǹkan tẹ fẹ́ ká mọ̀ ẹ fún wa lọ́jọ́. Okay ya ẹ lọ 1 minute. Ní ìbéèrè tí mo lè béèrè lọ́wọ́ ẹ̀ mo kàn fẹ́ fi nǹkan kan hàn yín nítorí mo fẹ́ fi nǹkan hàn yín nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀ number one thing problem tó fa gbogbo ibi tí mánì ti ń ka gbogbo nǹkan tó ń ka àdìtì ni àdìtì yìí kẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ń kó ní 200 years after Muhammad ni ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ number one problem ṣé mo kí mo lè prove ẹ̀ fún yín nísìnyí pé Muhammad kì í ṣe illiterate mo fẹ́ sọ nǹkan fún yín o ẹ mọ̀ pé ní simani ẹ bẹ̀rẹ̀ ẹ ní pé wọ́n fún Muhammad lọ́rùn kó ka nǹkan kó ṣe kinní kan irọ́ ni gbogbo kinní yìí irọ́ ni ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú kúráyà verse kan ṣé mọ̀ ìtumọ̀ ọkọ̀ tó fi pe Muhammad ní illiterate nínú tó tún pé illiterate ni. Hello. Ẹ sọ̀rọ̀ mo fẹ́ fi kan inú kan kákan fi bẹ̀rẹ̀ láti bẹ̀ kárí nǹkan kan mo fẹ́ òótọ́ mo fẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ní pé Quran àwọn mùsùlùmí àwọn so called Muslims yìí I call them traditional Muslims wọ́n ní pé illiterate ni Muhammad these people all this story ten kanu àdìtì irọ́ ni kò bá Quran mu Muhammad is an educated person tẹ́ bá lọ kà Quran 44 verse 14 àwọn ọ̀tá ẹ̀ ẹgbọ́n nǹkan tó sọ fún un wọ́n ní is an educated person but crazy nígbà tó wọ́n accuse you can check it 44:14 I said so now tẹ́ bá tó wá gbọ́ ní Quran 65 verse kìíní ẹgbọ́n nǹkan tó lọ́n sọ fún un ó ní tí Muhammad bá attribute any lies sóhun òun máa dìímú ní ọwọ́ ọ̀tún ẹ̀ jọ nítorí Ọlọ́run kí nìyẹn ń fọwọ́ ṣe ó fi nǹkan kọ́kọ́ ni ẹ kàn bóyá kẹkúkú gbà mí láì mí ní question mo fẹ́ béèrè mo kàn fẹ́ fi àwọn kankan wọ̀nyí wọ́n náà wọn kẹ́ máa wò ní Quran fúnra ilé ọmọ yọ. òun la ṣe sọ pé a fẹ́ fún yín lọ́jọ́ kẹ wá fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ tẹ bá láǹfààní ẹ̀ inú wa máa dùn a fẹ́ fún yín láàyè bọ̀ lálẹ́ ìkọ́ tó láti gba ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀. táfà bá lè wá lọ́la in fact it's very interesting. ẹ lè wá lọ́la inú wa máa dùn láti gbà yín láàyè fún
fún yín ní wákàtí kan àbí 30 minutes kẹ́ wá lẹ́wà lẹ́kọ̀ọ́ tàbá lè wà lọ́la ká wá fún wa ní lecture on what you have just said. àfẹ́kọ́ dẹ́bẹ̀tì wa lọ sí ọ̀nà míì. alẹ́ ni mo ní chat iṣẹ́ mi ò gba. bóyá ẹ jẹ́ ká parí session yìí ká tó padà wá. ṣe lè jẹ́ ká restart mi ṣe é mind. ẹ jẹ́ ká end session yìí á wà fún yín láyè ẹ wà dá wa lẹ́kọ̀ọ́ owó tẹ́fẹ́ sọ yẹn á fún yín láyè àfẹ́kọ́ dẹ́bẹ̀tì wa kúrò ní tọ́pìkì tí arákùnrin lẹ́jọ́ wà ní ẹ má bínú. ẹ bá mind ibi aráyè. mo ti gbọ́. Okay, hold on. So, Dr. Ismail, go ahead. That's your second question. Yeah, baby, could all brass. I'm not any question for you. Ismail, go ahead. Thank you. My next question is, ní ọ̀rọ̀ tó sọ nípa pé nígbà tí wọ́n sọ Frank kalẹ̀ tí wọ́n máa ń kọ́ ni. Ibo ni Dr. Adoyin. Ẹ tó bá sọ̀rọ̀ ẹ lè meet in the meantime. So ẹ wá. Ẹ sọ pé nígbà tó ń sọ Frank kalẹ̀ wípé wọ́n máa ń kọ́ kalẹ̀ ni. So ìbéèrè mi ni wípé ṣé wọ́n máa ń kọ́ kalẹ̀ yẹn ṣé wọ́n máa ń ha sórí word for word ni àbí ṣé wọ́n kàn rely lórí kókàn kọ́ kalẹ̀ that's all. So nǹkan tí mo fẹ́ béèrè ni ṣé wọ́n máa ń ha sórí. So ìbéèrè mi nìyẹn. Okay. Now nínú lecture tí mo ti ṣe sẹ́yìn sí mi rò bí ó níbi kan tí mo sọ pé wọ́n á Quran sórí but point mi tí mo sọ ni pé nǹkan tó kọ kalẹ̀ ló máa há sórí so tó bá dẹ̀ ṣe error nínú kíkọ kalẹ̀ error tó kọ kalẹ̀ náà ló máa há sórí so then because if how do we explain different recitations aside the 7 aruf that nobody knows about báwo la ṣe fẹ́ ṣàlàyé tí gbogbo wọn ṣe ń ka Quran ní oríṣiríṣi tó ọ̀nà tó wù wọ́n báwo la ṣe fẹ́ ṣàlàyé yẹn báwo la ṣe fẹ́ ṣàlàyé error ta nínú manuscripts or the manuscript of the Quran that even the Muslim scholars admitted to this error that some even say that they write no when they should write yes. So nobody said that they did not memorize it and we know that even memory fails and that is why book is better than memory. If you don't want to forget anything, write it down. So tó wà fẹ́ gbàgbé nǹkan kan kọ sílẹ̀ ṣùgbọ́n tí o bá ṣe error inú kíkọ sílẹ̀ nǹkan tó kọ sílẹ̀ náà ló máa há sórí kò jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ ká gba ìbéèrè ìwọlé ṣé bébí kò fẹ́ ẹ fẹ́ fi àfikún àbí go ahead. ẹ dákun náà fẹ́ béèrè question kan. Okay, go ahead. Baby kò dẹ́jọ́ ẹ má bínú is a follow up to this question tó ń béèrè ẹ jẹ́ sáyé béèrè ẹ má bínú ẹjọ́ mo fọwọ́ àtọmọdé lẹ́nu. Bro Nicholas. Yes, I'm enjoying. Wọ́n ní pé wọ́n gba Quran over the period of 23 years. That's Muhammad gba Quran over the period of 23 years. So bí Ismaila ṣe béèrè pé ṣé wọ́n máa ń há Quran sórí. The question mo fẹ́ béèrè ni pé ṣé ó possible àmọye àyà tí ó gbà in a day àbí bóyá ṣé àyà ni àbí sura àyà náà chapter ni àyà or sura tó gbà in a day. Kí ni possibility wípé Jibril ó fún ní like a complete sura bí sura Bakara yẹn tó jẹ́ bí over 200 and how many ayahs tẹ̀lé wà nù Bakara 200 plus over 200 wípé Muhammad was actually able to memorize that whole chapter in a day, and the following day he will still be able to, or maybe let's say 3 months down the line, he was still able to recite that because I can àwọn òwe wọn wípé ó máa sọ pé ìgbà tó gbọ́ tẹ́nìkan recite ipò máa sọ pé ẹni tó ń recite ó jẹ́ kó ń rántí so and so aya or sura tó ń ti gbàgbé àbí tá láti jẹ́ kó gbàgbé. She understand that kind of exactly my point. Open point mi ni nítorí pé ẹ rí pé bó ṣe gùn lọ yẹn kò sí tó ṣe lè receive ẹ téèyàn máa sórí immediately èèyàn máa kọ́kọ́ sílẹ̀ because point argument mi nìyẹn bí èèyàn máa kọ́kọ́ sílẹ̀ nígbà tí èèyàn bá wá kọ sílẹ̀ èèyàn máa ṣe máa sórí bẹ́ẹ̀ tí èèyàn bá ti wà nínú kíkọ sílẹ̀ kí ló fẹ́ ha sórí nǹkan tó bá kọ sílẹ̀ ló máa ha sórí. So point mi nìyẹn tí mo bring out. So àdẹ̀mọ́ consistently tó ṣe ń fún ní revelations àdẹ̀mọ́ gígùn tó gùn sí. But a mọ̀ wípé gbogbo wa ló máa ń ṣẹlẹ̀ sí ẹ̀bẹ̀rẹ̀ láwọn tó ń kọrin mo ti kọrin rí. Tí o bá ní inspiration rapping ni àbó orin inspiration yẹn tó ṣe ń wà yẹn wà sáyé máa kọ sílẹ̀ kó má bàa gbàgbé wà sáyé máa kọ sílẹ̀ kó má bàa gbàgbé.
so bet tó bá ti wá kọ sílẹ̀ tán ló máa ṣe wá máa ha sórí padà ní nǹkan tó kọ sílẹ̀ so bó ṣe rí nìyẹn. ṣé pé ìṣòro ńlá ni pé ká lè sọ pé Muhammed gba Kùránì fún 23 years ṣùgbọ́n nǹkan táwọn sọ náà ni pé ṣó rọrùn bẹ́ẹ̀ kán gba odidi Suratu Baqarah 200. wọ́n dẹ̀ ha sórí lẹ́sẹ̀kẹsẹ̀ kò rọrùn náà. ìyẹn nǹkan tó ń béèrè ni pé ṣó ṣeé ṣe bẹ́ẹ̀. kò rọrùn ta ló lè ha sórí láyé ìdí òní sí gan èèyàn lè fọjọ́ kan àrùn kan báyẹn tó. Baby could go ahead. Alright, ẹ ṣe gan nǹkan tí mo tẹ̀lé sọ náà dó òwúrọ̀ sábà tí wọ́n ti already sọ mọ́ àárín ọ̀rọ̀ yẹn òun ní pé ká mú látòrí Muhammed àti nínú teachings tí wọ́n ṣe lẹ́ẹ̀kan yẹn ẹ máa realize nǹkan kan pé first to the Muslim Muhammed ni the best example of mankind and now the best example of mankind ohun bàálà jẹ bàálà wọn ọjọ́ máa ń wà ẹjọ́ kẹ́ni ẹ bá mute ọjọ́ máa ń wà 247 kẹ́ni ẹ mute. So tí best of mankind bá lè máa gbàgbé aya Quran fúnra ara ẹ understand nísìn tó lóun ha sórí tó lè máa gbàgbé then there is no evidence in pé every Muslim lọ́jọ́ tèmi wà tí wọ́n mọ gbogbo Quran completely tí wọ́n gbàgbé because the best of mankind wọ́n lé ẹkú mọ gbogbo ẹ̀ láì má gbàgbé ẹyọ kan ṣe get bẹ́ẹ̀ nísìn and the second thing tí mo tún fẹ́ mú jáde ń bẹ̀ ni pé wọ́n lo example of àwọn Christian tó máa ń tẹ́gbẹ́ tó bá kọ́ nǹkan lẹ́kan tó kúrò nínú Islam tẹ́gbẹ́ tó bá kọ́ nǹkan tó kọ́ ní Muhammed sọ the revelation ẹ mọ̀ pé wà níbi kan nínú àdìsí náà tó jẹ́ pé even ọ̀rọ̀ hijab suggestion lásán ni wọ́n suggest ẹ̀ ni suggestion yẹn ni Muhammed padà sọ pé Allah reveal later tó wá sọ di àyà Quran so nǹkan tí mo kàn fẹ́ affirm fún àwọn ìbára ni pé àtẹ̀yí tán kọ́lẹ̀ o àtẹ̀yí tán há sórí kò sí nǹkan kan tó wà reliable ń bẹ ká fi lè sọ pé Quran pé àbó complete àbó wà reliable so nǹkan tí mo kàn fẹ́ mú jáde ń bẹ ni. ẹ jẹ́ ká wo question yẹn lójú screen ká tó bí a rí béèrè mi nítorí a fẹ́ bọ́ sí second session inú mi á dùn láti gba arákùnrin Olúwatútù láàyè nítorí wọ́n ráàyè lálẹ́ inú wa dẹ̀ ti dùn láti rí yín. Now please I want to ask you one question lecturer ṣe ń gbọ́ béèrè yìí about the books Quran. What I watched some of videos of Islam preachers that said that 11,000 verses have missed in the Quran because they said that the original Quran have 17,000 verses, but the present Quran have 6,000 verses. So please, my question is it true or all the Islam preachers that said that nǹkan tó fẹ́ mú jáde ni pé àwọn verses tó ń sọ pé 17 verses lónìí ni 6,000 verses lónìí èwo ta ló ń sòtọ́nà àwọn scholars yìí èwo gangan la fẹ́ gbàgbọ́ nǹkan tí wọ́n dà pé wọ́n fẹ́ béèrè ní tí n bá gba ìbéèrè wọn. Lecturer, go ahead. ṣé lecturer wà ń bẹ̀? Yes, mo wà ń bì ẹ má bínú mo mọ̀ pé mi ò tí mi o get the question so now how many tí original Quran iye verse tó ní but ó wà nínú narrations hadith narrations wípé àwọn súrà kọ̀ọ̀kan ó ti yọ sọnù àwọn súrà kọ̀ọ̀kan ti yọ so any preachers Muslim preachers bóyá àwọn Shiite lórí àwọn Shiite wọ́n believe pé àwọn Sunni wọ́n ti corrupt Al-Quran gbogbo ibi tí orúkọ Ali wà wọ́n ti yọ kúrò wọ́n ti yọ orúkọ Ali kúrò wọ́n ti yọ kúrò ńbẹ̀ so àwọn Shiite believe pé àwọn Sunni wọ́n ti corrupt Al-Quran but even in the traditions of the Sunnis a rí oríṣiríṣi hadith narration tó sọ pé súrà kan báyìí ó gùn tó iye báyìí ṣùgbọ́n wọ́n ti yọ iye báyìí ńbẹ̀ súrà kan báyìí ó ní súrà kan tá a máa ń kà láyé ànábì ṣùgbọ́n àká mọ́ súrà fífún àgbàlagbà ní ọmú súrà fífún àgbàlagbà lọ́mú adult breastfeeding wípé kò sí Al-Quran mọ́ súrà pé ká máa sọyàn lókùúta pa bí wọ́n ti yọ kúrò nù Al-Quran tó ní súrà kan tó jẹ́ pé wọ́n sọ pé àwọn ọmọ Ádámù pé wọ́n nítẹ́lọ́rùn pé tọ́mọ Ádámù bá ní góòdù méje á tún lépa láti ní góòdù mẹ́jọ súrà yẹn kò tẹ̀ sínú Al-Quran mọ́ ṣùgbọ́n wà náà hadith ńbẹ̀ so evidence wà wípé àwọn súrà kọ̀ọ̀kan kò sínú ara a lè débẹ̀ ni àbáníká lọ sí èso ṣùgbọ́n a lè débẹ̀ lẹ́nu ẹ̀ tó possible lọ́jọ́ wájú
ká débẹ̀. ẹ jẹ́ ká gba ìbéèrè bíi méjì sí ká tó bọ́ sí another session ẹ jọ ìbí ẹnìkan ní ewúrẹ́ ti jẹ èyí tí Mohammed lò kọ́mẹ́ǹtì kan nìyẹn now ìbéèrè rẹ̀ àbí my question is were all Muslims in Saudi illiterate for halves in Egypt to now come and standardize Quran for them in 19th century? Mo gbádùn question yìí. Like I don't because àwọn Saudi because Egypt is a very strong hold of Islam ibi táwọn onímọ̀ dẹ̀ wà ní so I think I'm not very clear I cannot really flash back mi ò lè really give clear answer níbí báyìí on this kini but a mọ̀ wípé the 1924 Cairo edition is done in Egypt but it was àwọn Arab fúnra wọn àwọn Saudi wọ́n fòun tẹ̀lú ní 1985 àwọn fúnra wọn accept ẹ̀ ní 1985. nǹkan tó ń béèrè jẹ́ kí n make it simpler fún yín wọ́n ní kí ló dé táwọn Saudi ṣe gọ̀lúgọ̀ṣú tẹ̀lé àwọn ará Egypt. maybe I can just throw in a little light there. Àwọn Saudi actually wọ́n ní ṣé mo question yìí ó throw up that discovery àti documentary táwọn kan ti ṣe nípa Saudi pé Saudi ò actually exist in the 7th century. That Mecca, okay. Saudi Arabia yẹn ibẹ̀ yẹn kò exist in 7th century. Gbogbo ìtàn tí wọ́n kọ wọ́n ní pé they were actually written in the 9th century tí wọ́n wá ń try láti retroactively put them back to the 7th century. So as at that time actually kò sí àwọn òǹkọ̀wé níbẹ̀ in fact gbogbo àwọn Quran tán náà kọ yẹn gan kò sí kan tán kan Saudi Arabia ní gbogbo wọn àti Hafs àti Warsho àti gbogbo extant manuscript tán ní wọn kọ̀ọ̀kan ní Saudi Arabia ní gbogbo ẹ̀. So but bóyá wọ́n wá ní àwọn akọ̀wé àbáwọn kí náà máa ń pè wọ́n àwọn scholars I don't know but wọn kọ Quran kankan ní Saudi Arabia. All the Qurans that were written either in Iraq or the northern part of the Arabia, none. Because èmi tún lè sọ ni pé tá a bá tún wò dáadáa àwọn ìlú yìí wọ́n gbé Islam sórí gan ju Saudi lọ. Exactly. Wọ́n gbé Islam lórí because a rí pé Saudi wà lenient wọ́n wà liberal on so many things tó yẹ pé Mùsùlùmí Nàìjíríà gò nígbà ọ̀ nígbà. So bóyá torí ẹni tó àwọn caliphate wọn náà most of them were not actually in Saudi irú àwọn Ottoman Empire and the rest of them because they were actually stronger outside of Saudi Arabia. So exactly. I'm not sure I cannot really say much about just for clarification's sake torí mo ti ní argument yìí níbi ìjẹta pẹ̀lú Muslim kan lórí Facebook káwọn èèyàn lè understand ni pé around 639 AD by under the leadership of Amir ibn al-Asar òun ni wọ́n conquer Egypt tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ di Arab nation actually Egypt ò kí ń ṣe Arab country tẹ́lẹ̀tẹ́lẹ̀ so náà ṣe wá etiquette nísìn náà ṣe wá náà ṣe sọ di Arab nation ṣẹ̀gẹ́ nísìn mo kàn fẹ́ clear àárín ìbẹ̀rẹ̀ fún àwọn èèyàn. Joshua ní awesome presentation ẹ ṣé gan ni God bless you wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín fún presentation. Ok ẹ jẹ́ òbí a rí ìbéèrè kan ká tó bọ́ sí ok ẹ jẹ́ ká ìbéèrè kan ní does the said angel introduce himself as angel? He doesn't o introduce ààrẹ ó kàn fún ẹlẹ́ni lọ́rùn pa ìmọ̀kọ́ tá náà fi ṣe fún o. Who was the eyewitness of Muhammad when he encountered the said angel? Nobody was his eyewitness. He only ran to his wife and he told his wife to cover him. So nobody. Wàràkà ló jẹ́ sọ fún pé Jubril ló yọ sí ẹ̀ ń jẹ́ Jubril ló yọ sí ẹ̀ àná bí kankan fúnra ẹ̀ rò bóyá ẹ̀mí èṣù ló yọ sóhun. Gbogbo ó rò bóyá evil spirit ló yọ sóhun. Àná bí kankan fúnra rẹ̀. Nítorí àkókò wa. What gospel did Muhammad preach to the world like Jesus did? Kọ́ ṣe dáadáa ni kọ́ dẹ̀ sí Allah kọ́ sí Ọlọ́run kan ṣoṣo kọ́ dẹ̀ ṣe dáadáa. Bàbá mu ò lè kọ́. Ọgẹ apá ẹ̀. Ẹni tí ó bá fi Islam sílẹ̀ nǹkan. Gospel tí Muhammad preach ó wà ní John 16 1 to 4 FSP
ibẹ̀ ni gospel tí Muhammad preach wà nínú John chapter Well, 16 1 to 4. there's not really, there's not really. tí yóò bá sí ìbéèrè kankan mọ́ ní comment section, ẹ jẹ́ ká fún dókítà láàyè ìbéèrè kan láti so we can end the program we come so that we can allow brother Oluwa Truth láti wá fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ní. Inú wa máa dùn láti gbọ́ yín, inú mi dẹ̀ dùn pé wọ́n ní sùúrù pẹ̀lú wa. Doctor, ask your last question and we call it a day and we come back again right away. Fún àwọn àtàbá láǹfààní ẹ̀ ní o. Inú wa máa dùn, a fẹ́ gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ àfẹ́ kélé gùn jù bàbá ní ká tẹ̀síwájú á gùn àwọn èèyàn ní fẹ́ gbọ́, so a máa end there, I come right away. So bóyá bó bá mo ṣe fẹ́ send sí Mr. Oluwa Truth mi ní WhatsApp number yín bá mo fẹ́ send àbí jábá ti go live ẹ máa join wa. Baby go ahead, I mean doctor go ahead. Okay. Presenter ẹ sọ pé nígbà tí mo bèrè pé ṣé wọ́n máa sórí ẹ sọ pé bẹ́ẹ̀ ni but wọ́n máa ṣe mistake níbi àwọn scribe. Ṣé àwọn scribe wà náà lè gan lẹ́yìn rí fast ni pé nígbà tó torí mo ní àdéhùn kan tó sọ pé tó máa kọ tán àwọn ìgbà tó kọ kí wọ́n kà fóun sọ́dọ̀ wọ́n á kọ́ fún àpẹyà wọn kọ déédéé àbí wọn kọ déédéé. Ṣé àwọn scribe àwọn lè gan ni wọ́n ṣe mistake àbí other scribe later on? Ṣé pé yes, scribe can make mistake because they are writing, but the one that you have memorized is very difficult for you to like forget it, especially if it is memorized by many people. So is it the scribe of the prayer that was making mistake or other later scribe? Okay, now from the only scribe and not below she mistake àbí àwọn later scribe. Now from this scholar tí Amidullah tó sọ, when the scribes of the prophet are not experts. Now probably maybe they were assuming that because it was what others copied, that they also copied and recopied and recopied, because those scholars are actually examining the manuscripts. So, but what he says and why he said that, one, it looks at the history of Arab people that they are not highly educated people. Pé wọ́n ṣe ẹni àwọn tó yọrantí nínú ìwé. Secondly, ipe kò tí ì sí dot kíní láyé ìgbà yẹn, kò tí ì sí ẹni nǹkan tó fi lè dá èdè mọ̀. So ó easy gan láti lè ṣàṣìṣe. Ó easy gan láti lè ṣàṣìṣe. So Arabic language ò tí develop in writings, and those scribes, it's not as if they are expert scribe. They are not expert scribe at all. So this is what the Muslim scholars themselves said. I'm not the one that said so. So now if they says that okay wípé Ànábì sọ pé kọ́ máa kà sóhun bó ṣe ń kọ́. What about àwọn ìtọ́ kọ sí blade yẹn? Was the prophet there when they wrote that in the blade? Àwọn ìtọ́ kọ sí leaf, was the prophet there when they wrote that? All those ones that they were writing all about, was the prophet there when they wrote that? So this is the issue that is there. So because that's just what I can say for now. Yeah, because my friend Dr. Lai, the doctor can challenge the lecturer for a debate, and we can host you here. If you have divergent opinion to it, no problem. Last question. But Doctor can quickly answer my question. Does he agree with the presentation, or is there any kind of misrepresentation or not? Just a quick one there, if you could just so we can be sure whether the experts the presentation from yours accurately. What I believe is that he read some of the references, but the conclusion he is getting from it, and I don't agree with all of them. Okay, you don't agree with the conclusion, but what he read from your source, there's none misrepresentation there, right? Actually, I don't know all the references he referenced. Probably we have to go back to the sources that he picked them from. Okay. Whether you will check those ones later. Right. Last question, Doctor. Last question for the day before we move to the second part. Was there anywhere in the Quran where we see an angel or saint praising Allah like we have in the Bible? Before we call it a day. Who is praising Allah? Okay. No. Praising. Okay. Where we see angels or saints praising Allah like we have it in the Bible.
àwọn ogun ọ̀run wọ́n ń kàlélúyà sí bàbá. Wọn ò dédé ké o, ọpẹ́ ló ń Ọpẹ́ ló jẹrẹ jẹrẹ lólúwa. Wọn Olúwa. ò dédé ké o, ọpẹ́ ló ń jẹrẹ o. Àwọn alàgbà ọ̀run wọ́n ń kàlélúyà sí bàbá mímọ́. Mímọ́ wọn ń kàlélúyà sí bàbá. Wọn ò dédé ké o, ọpẹ́ ló ń ẹ wo èmi ò rò pé bí a doctor dẹ̀ lè correct wa mi ò rò pé a rí ibi tí tó bá wà doctor can correct us a máa fún láàyè láti correct wa before we call it a day. Ní tèmi ti kanu kùránì mi ì mọ gbogbo kùránì o níwọ̀nba tí mo mọ̀ mi ì rò pé mo rí ibì kan tí àwọn áńgẹ́lì ti kóra jọ pọ̀ bọ́ mo rí ìkan tó ń sọ pé tí àyà kùránì bá sọ̀kalẹ̀ sórí ayé máa fàya yẹn yóò dà kí mo rí yẹn so mi ì mọ̀ bí yóò tó wà doctor ní best bet láti fún anansa yẹn bọ̀ mi ò rò pé ó wà doctor 1 minute ṣé ó ṣọ́ráyà yẹn wà tí a ti rí àwọn àyànfẹ́ tí wọ́n kóra jọ pọ̀ tí wọ́n yin Allah nínú Quran àbí àwọn áńgẹ́lì tí wọ́n sọ̀kalẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin Allah tó bá wà ẹ̀ fún wa. Actually, there are many references in the Quran where the angels were saying praises to Allah. Yeah, but I have to go and check the references, but because I don't have them at the tip of my mind, but I have come across several of them. Okay. So he doesn't have it handy now. He doesn't have it at hand. Yes, there is. Okay. So, adúpẹ́ lọ́wọ́ yín arákùnrin Olúwatósìn. God bless you. Ọpọlọ yín ò ní jọba o. Àmín o. Kò sì ní lọ sẹ́yìn, kò ní lọ síbi kankan. Òkè lọ́wọ́ yín máa rí. Orí ọ̀fẹ́ lọ nínú ayé yín kò ní jọba. Níjọ́ tá a bá tún fẹ́ ṣe ti Bible náà àti fún yín ní challenge yẹn tí wàá fúnfẹ́lẹ̀ Bible canonization. Canonization of the Bible kò sí wàhálà. Ó dẹ̀ wá lè ṣe. Ìjọba ti lesbisi ní school. Bóyá next week. Ọlọ́run á ràn yín lọ́wọ́ ẹ ṣáà má ti ẹ jẹ́ ká wò dáadáa wò àkàlẹ́ náà yín dáadáa ẹ bá ti lesbisi tí o sá assignment ní school ẹ fún wa àfẹ́ gbọ́ torí wọ́n wà ní Kùránì nìkan náà ń ṣàlàyé báyìí ní ẹ jẹ́ kán sọ ti Bible náà so we allow people to ask questions about the Bible canonization aspect. Now Mr. Oluwatruth gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa ara mi ń jó wìrìwìrì láti sáré parí ètò yìí ká lè gba Mr. Oluwatruth láàyè kó má dàbí pé a dá wọn lọ́wọ́ kọ́ nípa nǹkan tó fẹ́ sọ fún wa we call it a day now. We call it a day in this life and we come back right away. Mr. Oluwatruth, about to go live ẹ join wa quickly a ní fẹ́ ẹ̀sán Yorùbá pé à ń padà bọ̀ nísìnyí. A tún padà bọ̀ láìpẹ́. Ẹ̀sán Yorùbá wà ẹ̀sán Yorùbá a tún padà bọ̀ láìpẹ́. A máa parí eléyìí ní ìṣètò yìí nísìnyí a máa wá tún sáré ṣe míì lẹ́yìn bí ìṣẹ́jú méjì àbí mẹ́ta. So ẹ jẹ́ ká gbogbo á dúró. Stay tuned. Stay tuned gangan ni o. 01 Fáàtì Òkodoro kàkà kí Elédùmarè tí a gbé fún òkodoro ọ̀rọ̀.